Sórí yín pé ṣaṣórí yóò burú. Àlàáfíà jìnnà sí ni. Ẹ bá òrìṣì ṣe ti decide pé fẹ́ ṣẹ̀sìn. Mo máa fi yín ṣí ẹ̀sìn láyé wọn máa gbọ́ lọ́rùn. Ó ẹ fi wá ṣògùn wá bí. Mo máa bá yín jẹ́ sótẹ́ yìí ni. Aruku! Ọmọ Aruku! Ọ̀hún náà gbọ́dọ̀ jẹ́ sí ọ̀tà! Òun làwọn bàbá yín pè lọ́gùn o! Ọmọ Aruku! Ọmọ Aruku! Òkúta gbọ́dọ̀ jẹ́ sí ọ̀tà! Òun làwọn bàbá yín pè lọ́gùn o! Aruku olókùn jẹ́ pápá lóde o! Ọmọ Aruku! Ọmọ Aruku! Òkúta gbọ́dọ̀ jẹ́ sí ọ̀tà! Òun làwọn bàbá yín pè lọ́gùn o! Èmi Aruku olókùn jẹ́ pópó mo dé! Ìtarúkú láwọ̀ ìtarúkú! Ìtarúkú láwọ̀ ìtarúkú! Ìtarúkú dáadáa! Adé fún ìgbà! Eléyìí tí Ọlọ́run bọ̀ wá sí kọ̀lé ayé! Wọ́n ní kó rúlá ìdárúlá! Wọ́n ní kó rúkàn ìdárúkàn! Èmi Aruku olókùn jẹ́ pópó! Mo ti rúlá mo ti rúkàn! Mo ṣe bá mo fẹ́ lò bá tèmi o! Iyán ni mi abara funfun nẹ́nẹ́, ọkà ni mi abara mi yọ̀yọ̀, ọ̀gbàrá ni mi tí mò ń yà mí sí pọ́rọ́kọ́. Mo ṣe tán mo fẹ́ káwọn tìgbàtìgbà, mo ṣe tán mo fẹ́ jẹ̀bi tìkáràhùn tìkáràhùn, mo ṣe tán mo fẹ́ pàgbẹ́ síbi ìdàrọ́, mo ṣe tán mo fẹ́ pàgbọ́ síbi ìkọ́sù, mo ṣe tán mo fẹ́ palẹ́kẹ̀lẹ̀ kí abiri bá kú ẹyẹ síbi ìkẹ́kọ̀ọ́. Òjò ní mi wọn ọ̀fẹ́ nìkan ṣọ̀tà. Àyèjì ìbárílẹ̀jì pa ó. Ọmọ Aruku. Ọmọ Aruku. Òkúta gbọ́dọ̀ jẹ́ sí ọ̀tà. Òun làwọn bàbá yín pè lọ́gùn o. Ọmọ Aruku. Ọmọ Aruku. Òkúta gbọ́dọ̀ jẹ́ sí ọ̀tà. Òun làwọn bàbá yín pè lọ́gùn o. Ọmọ Aruku. Ọmọ Aruku. Òkúta gbọ́dọ̀ jẹ́ sí ọ̀tà. Òun làwọn bàbá yín pè lọ́gùn o. Ayélujó, ayélujára, anybody máa pe kókó síbí o. Aruku dìde o. Jerusalem, wájà anybody o. Àsápá gọrígọrí ọba ọmọ kí kùtùkùtù wọ́bẹ̀ yìí. Ìgbà rúmọlẹ̀ odùkọ̀ dúró. Ẹ̀rìndínlógún rúmọlẹ̀ odùkọ̀ sí. Ẹ̀yin akáká nìká. Òkòkò nìká àjà. Eriwo yìí wọ́wọ́ sóòbùrù táwọn ẹ̀wọ̀n yáwó rú. Ọ̀gẹ́rẹ́gẹ́rẹ́ mọ̀ fún ọlọ́jọ́ ibi tí wọ́n ti ń fọ́bẹ̀rẹ̀ gúnyán. Níbi tí wọ́n ti ń pò wọ́n látakùn ń ṣọ́. Níbi tí fọ́nrán òkú kan ti ń gbájànà kúdè. Mo ti rò kún olómi mo lọ rè báwọn náà jà bẹ́ẹ̀. Ó lójó gbòdú awójáwó náà. Ó lógbò gbòdú awójáwó náà. Ó lójó gbòdú awójáwó náà. Orí ní gbé ni o. Ẹ̀dá ní gbèyàn. Ìbá ní èdè àríyàn láàárín ìjọ mẹ́rin ìgbónísẹ́nu ìgbóníṣù. Àwọn orí lójú bọ́ fún orí ti kọ̀ lọ́run bọ̀ wá sí kọ̀lé ayé. Wọ́n ní ohun orí bá ti yàn lórí ó ṣe. Ní gàgà ní gbogbo ohun orí bá ti yàn lórí ó ṣe. Orí tí olówó máa lówó. Ní gàgà ní gbogbo ohun orí bá ti yàn lórí ó ṣe. Orí tí olówó máa lówó. Ní gàgà ní gbogbo ohun orí bá ti yàn lórí ó ṣe. Ọ̀pọ̀lọ́ abapọ́ọ̀kù yípáyípá. Ọ̀pọ̀lọ́ abapọ́ọ̀kù yípáyípá ọ̀pọ̀lọ́ abẹ̀yànrùn mọ́mọ́gímọ́. Adé agúnmàjẹ̀yìn tí í ṣe yèyé ajé ìwọ́lọ́bọ̀ òrìṣà. Àtẹ̀gúngún
àtòrìṣà àtòrìṣà àtẹ̀gúngún òtítọ́ lájẹ́ jù wọ́n lọ ajé lọ́bọ̀ òrìṣà ajé kó máa bá mi gbé o ajé filé mi ṣe gbé. ẹsẹ̀ mi má ṣàìgbómi débẹ̀ ẹsẹ̀ mi o awọ ẹsẹ̀ ló bí bá fún ẹsẹ̀ níjọ́ tí ẹsẹ̀ ti kọ̀ lé ọ̀run bọ̀ wá kọ̀ ní ayé wọ́n ní tẹ̀sẹ̀ bá dé ní ayé ìrìn lọ́mọ ni o ẹsẹ̀ mi mọ́ rìn lọ́bi tí wọ́n ti pa mí o arapapa la bẹ́ẹ̀tù ibi gìjà ńlá bẹ́ẹ̀kù ibi gìjà jùlọ ńlá bákòkò ọ̀rọ̀ gbígbà tí lẹ́gbẹ̀ẹ́ tágbàgbà là débi ajílẹ̀ kéke òjòjò níṣòwò kọ́ má lè yànjá kókó lárọ́ tánlé wọ́n ní tí òkú bá ti kú ní ayé ìran àkàlà ṣùgbọ́dì ọ̀run mọ̀ òkú kókú tó bá ti kú nùlú yìí ìwọ àkàlà iṣẹ́ ni kọ́ wá rò fún mi o torí pé tí iná bá jólógo màjàlá ní dérè ròyìn àṣeyè ní tálákàn níṣẹ́ pé àṣetìkì sí bọ́jọ́ kó má yọ kí ìmọ̀ ṣàṣetì àṣetìkì sí bòrò mọ́ràn kí ìmọ̀ ṣàṣetì àṣetìkì sí mọ́mọ́ ní gèrègèrè kó má lè takùn kánú oko. èmi àrùkù olókùdé pọ́pọ́ mo dé o kí kékeré ilé ọmọ kú kágbàlagbà ilé ọmọ kú kẹ́ ẹ máa pè mí kí wọ́n máa rè gbòkú kí n sì máa gbọ́wọ́ bí iye owó ẹ máa kú o ìwọ nìkan wọ́n kú ìwọ lálákàn wọ́n kú ẹ máa kú kẹ́ ẹ máa pè mí àrùkù olókùú o iṣẹ́ tá a bá mọ̀ là bí jẹun ọ̀nà tá a bá mọ̀ là tọ̀ àṣeyè àrùgbó àrùtọ́ àrùyè torí pé àrùgbó àrùtọ́ àrùyè ńlò gbọ́ọ̀rù mọ́lẹ̀ àwúrẹ́ mi ò tòlú ìrè mi ò sùn lọ́nà èyí méjì ń jà lókè ọmọ aráyé ṣe bí oró ni adé àbúrẹ́ mi kàrà bí ọlọ́ta báláwo bá wí dẹ́rẹ́ ọ̀ṣẹ́ dẹ́rẹ́ báláwo bá wí tiẹ̀ ṣiṣẹ́ ní iṣẹ́ àṣẹ lọ́wọ́ ọgbọ̀nọ̀ èyí tá a wí fún ìlànà láti ṣogún èyí tá a wí fún ìkọlù bí sọgbọ̀n. ìbẹ̀rẹ̀ mi ọ̀rọ̀ bá ṣe ti kì í bọ́jọ́ àṣe ti kì í bọ́ṣù o kọ́mọkú. ó yẹ kí ló ti gbéra jù báyìí lọ. ṣé orí o ṣe kí n ti orí mi bọ náà ni ṣé orí o burú. sọ̀rọ̀ tí wàá sọ tí wàá pọ̀ jọ inú mi lọ ni. ọ̀rọ̀ tó sọ pọ̀ jẹnu lọ ó tako làákàyè náà. ẹ nà ń ọdẹ bí sọ pé ó yẹ kí kíná ti jòjú báyìí àwítọ́ ń sọ fọmọdé kékeré ewu. ṣé a kó owó wa sínú náà kì í sọ̀rọ̀ bá gítọ́ ọkọ wa náà láàkókò náà. ẹ kú mọ̀ pé bàbá kò ní pẹ́ jáde. bàbá wọn jáde ṣé ká tó yíwa bọ́ lónìí. táwọn ń ṣeré bí. ọmọ àrùkù òkúta gbé lọ́dà tí ó tà làwọn bàbá yé pẹ̀lẹ́ ètò. àrùkù olókùdé pọ́pọ́ mọ́dé o. ọmọ àrùkù òkúta gbé lọ́dà tí ó tà làwọn bàbá yé lé èmi àrùkù olókùdé pọ́pọ́ ìtarùkù làwọn òtarùkù ìtarùkù làwọn òtarùkù ìtarùkù tátátá èmi àrùkù olókùdé pọ́pọ́ àrùkù gbowó àrùkù gbọ́lá àrùkù gbọ́lá mo ti dọkùnrin kọ́kọ́ bí ojúkọ olóṣò lórí odò mari ẹnikẹ́ni tó bá lóun fẹ́ pa mí Ẹlẹ́dùmarè ìhà nìkan ọba mi fi hàn ọmọlé pa òdì méjì nìkan ọba mi fi dì wọ́n pa torí pé ìtò ló ní kí n tara iwájú tó ti lọ àgbọ̀nrín ló ní kí n gbèrò ẹ̀yìn sílẹ̀ èkùyà ló ní kí n mọ̀ yà wọ́n lẹ̀ lọ́bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kò ní tọ́nú adìẹ kó mọ́ kù sí jọ̀ka ogun ló bá mi ní gbọmọdọlúgbò ogun ló bá mi lọ́dọ̀ mo dolú ọ̀dọ̀ ogun ló bá mi ní pàlàpàlà bí òkìtì mo dolú esunsun ẹgbẹ́ kó gbé mi lọ́jọ́ tí ikú gbóná bá fẹ́ dé àtẹwà èfò ní kó gbé mi fò lọ́jọ́ tó bá fẹ́ ṣòro ifá má gbé mi kọlùgì Ọ̀rúnmìlà má gbé mi kọlọ̀pẹ̀ ibi tó tutù ní kó gbé mi sí lọ́jọ́ tó bá fẹ́ yíwọ́ àmọ́ lọ́wọ́
àwò lẹ́sẹ̀ ayé wo ibi tó tutù ayé gbámù sí ayé o ibi tó tutù ní kẹ́ gbọ́rọ̀ mi ká. Ẹran ajiyọ̀ orí ajiyọ̀ òun lẹ̀ ń jó yìí o àìsí o ẹ mọ̀ sí o nígbà tó bá jó búrúbúrú tó dẹbu fúnra ara rẹ̀ ni ó sì torí pé bójúmọ́ bá mọ́ òye àlà kedere adé fún pèrègèdè tí ń ṣe yèyé ojúmọ́ mọ́ ojúmọ́ tó mọ́ mi lẹ́nu ojúmọ́ ayọ̀ ní pèrègèdè ìwọ ni yèyé ojúmọ́ mọ́ ńgbà tó bá wá jó gbúrúgbúrú tán ẹgbẹ́ wá bá mi pẹ̀lú ọtí àwa mú àfẹ́bùlá ọtí ẹ̀yin mélòó lẹ fẹ́ mu onítọ́ bá ti pé àdàsọ tí a mú ẹgbẹ́ wá bá mi ẹ má mú o àìmú o bẹ́ẹ̀ bá mú ikú abẹ́ yín lórí gẹ́gẹ́ àwọn àṣeyín lọ́jọ́ àmọ́ mo nífẹ̀ẹ́ yín n ò fẹ́ fojú sunkún yín o. àwa náà kó omi jẹ bàbá. Àrùkù ọlọ́kùnrin pọ́pọ́mọdé o. ọmọ Àrùkù ọmọ Àrùkù òkúta ìgbẹ́lẹ́jà tí ó tà náà pẹ̀lú ẹ̀kọ́. ẹ̀rọ olúwa mi ẹ̀rọ. Àrùkù ọlọ́kùnrin pọ́pọ́mọdé o. ọmọ Àrùkù òkúta ìgbẹ́lẹ́jà tí ó tà náà pẹ̀lú ẹ̀kọ́. Àtúndáyé wọ́n ń ṣayé. Àtúndáyé wọ́n ń ṣayé o. Adeyinka ń bá wọn ṣayé. Babalọ́tọ̀ wàá ṣe máa ṣayé lọ o. Mo ṣe bá a kọ́dá. Akọ̀dá mọ́dọ́dé mi ti ṣe bá gbà o, mo ṣe bá ṣẹ̀dá àṣẹ̀dá mọ́dọ́dé mi ti ṣe bá gbà. Ẹ̀yin ìsìnkú ọ̀run yìí, ẹ mọ́ dà láàmú. Ẹ má fòró mi o, bẹ́ẹ̀ bá dàm láàmú wọn bá ti jẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ gbọ́dọ̀ rùn pa mí o, ẹran gbígbẹ kì í tàdín ẹ gbọ́dọ̀ tàdín, ibi tá a bá fi yọ̀ sí ibẹ̀ ló ń ṣù mí sí. Ibi tí n bá fi yín sí ni kẹ́ ẹ wà, èyí tí n bá túré nú yín tó bá dìde tí ń kùn káàkiri gbogbo òlú wọ́n bẹ̀rí ẹ o, orí òkú wúlò o. Èmi dà láàmú. Ẹ wò mí, báwọn tó ní yín ò bá fún un lówó mi ẹ kà á pò mí o. Aruku ti dé o. Jerusalem, báyà anybody o. Aruku ló dé o. Iṣẹ́ tani bá ti mọ̀ ọ́lẹ̀ ni màá rí jẹun. Iṣẹ́ mi ni ọ̀nà mi ni, ó dùn mọ́ mi bí yàrá ti rìn. Ayé pa o. Aruku bá lórí wọn tán, ṣo fẹ́ gbọ́ wátá bámbá.
àbí kí n tún ṣe pé lónìí là ń wá. wọ́n ti gé mi létí lọ àbùkù. dúró náà tọ́mọ́ká ẹ̀ mọ́ wòrò. àdìwòrò sí wòrò. tọ́mọ́ká ẹ̀ mọ́ wòrò. àdìwòrò sí wòrò. Ojúlọ bẹ̀rù mi kẹsà. Ìdúró mi ìbẹ̀rù ni. Ìbẹ̀rẹ̀ mi ọ̀rọ̀. Bá ṣe tí kì í bọ́jọ́, a ṣe tí kì í bọ́ṣù o. Kọ́makú kọ́makú kọ́makú, kánákú kánákú kánákú. Ọ̀yọ́ ló wà fún ní kálukú. Somebody come and name Aruku. Cry my name. Aruku. Aruku olaku de popo. Anywhere that goes for ya Aruku. Ole ya. Mo gbé kíákíá ni Jagunlabi ti yarí o. Èmi Aruku olókùnrin pópó. Kí ni wọn ò tí ì ṣe rí? Kí ni wọn ò tí ì gùn rí? Èmi tí mo ti gun abuké rí. Èmi tí mo ti gun arọ rí. Mo ti gùn rí. Afọ́jú mo ti gùn rí. Kò ríran. Mo wá mú ọwọ́ ẹ̀ rabaraba. Mo ti gun rárá rí. Kí ni wọn ò tí ì gùn rí? Òkú ni wọn ò tí ì gùn rí. Èmi tí mò ń ru òkú ṣẹ̀ṣẹ̀ ni kí n wá tọ́ òkú wò. Bí èèyàn bá ń ta gàrí, a máa wọ́n gàrí ẹnu. Bí èèyàn bá ń tẹja, ọmọ ìjẹja wò. Ẹ jẹ́ kẹ́mi náà jókòó wò. Ẹ jẹ́ ń tọ́kù wò. Mo fẹ́ tọ́kù wò. Mo fẹ́ gùn kú ò, máa gùn kú. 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 Àtúndáyé wọ́n ń ṣayé. Kàtúndáyé wọ́n ń ṣayé. Adeyinka ń bá wọn ṣayé. Babalọ́tọ̀ wá ṣe wọ́n ń ṣayé lọ́wọ́. Ẹlẹ́dùnúgbẹ́. Àlọ́ mi kéré. Tó fún mi jọ kéré. Aruku agbára jagbára lọ àwẹ̀ o ìbò parí lórí dé Ifakunle ìrìn bá kan nìkan tẹ̀ fún kan owó inú ni wọ́n iná sẹ́ńtọ̀ wọ́n máa san fún ẹbí pension o they all prepare a table before me. Mo ti bẹ́ bọ̀rọ̀ jẹ́ láàrin gbùngbùn ayé ohun ọ̀hún. Jojojo. Cha-cha-cha. Dà kí n tó dà. Ó ní kí n jẹ́ kó mọ̀ kí n tó dà. Lá nǹkan tó fẹ́ la. Ṣé bó mọ̀ pé ilé ayé la bọ́lá? Òkun dùn. Òkú. Ó dùn ní gúngùn. Mo gbádùn ara mi. Àbí? Èmi tí mò ń ru òkú. Dandan ní kí n tọ́ òkú wò. Ẹ wọ àwọn òkú yìí. Ṣé ohun tí ilẹ̀ fẹ́ jẹ rèé? Ilẹ̀ ń gbádùn o. Ẹ wá gbọ́ mi o. Ẹ̀yin òkú àná kọ̀ mú o. Àná wọ́n yẹ ẹ̀ sí bẹ̀lẹ́ kọ̀ mú o. Ẹ ti gbọ́ mi? Wọn ò tí ì dà o. Ní báyìí kí n wá lọ rè wẹ̀. Wọ́n ò tún ṣe ẹlẹ́ẹ̀kejì. Àná kọ̀ mú o. Mi gbọ́dọ̀ sọ gbọ́ pé ẹ níbẹ̀ lẹ́kọ̀ọ́ mu.
tẹ́rẹ̀ ní mákànmákàn. Ẹyẹ àkàlàmàgbòrè. Àkàlàmàgbò leléyìí àbígúnnugún. Ó ní pé gbà tó dorí kodò ń sìn ó parí. Irọ́ ni ẹ̀ẹ̀mẹyẹ àti òru rèé. Bàbá ti bàbá. Àti òru kọ́. Sọ̀rọ̀ mẹyẹ ni. Ọ̀sọ́pọ̀ kìn. Wọ́n bá mẹyẹ kọ́ pin léyìí láti òru. Àkàlàmàgbòrè. Ó ti mẹ̀lẹ̀. Olúwa mi o. Olúwa mi o. Àti òru ni o. Ẹ má dànù. Olúwa mi o. Àti òru. Igúnnugún awo làkọ̀rú. Ó sọ bẹ́ẹ̀. Àkàlàmàgbò awo làkọ̀sẹ̀. Ẹyẹ wẹ́lẹ́wẹ́lẹ́ tí ń bá wọn nájà jìnnà. Ẹyẹ ayé kẹ́ ẹ má forí mi ṣàgún. Bẹ́ẹ̀ rí mi ẹyọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Àgbàlagbà bẹ́ẹ̀ rí mi ẹyọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Ẹyẹ àkàlàmàgbò rèé. Wọ́n ní tòkù bá kúnlé ayé. Àkàlà sì gbòdì ọ̀run mọ̀. Iṣẹ́ tó gbà ní iṣẹ́ rẹ̀ ni. Ó ṣeun ẹyẹ rẹ tí ń wo oúnjẹ fẹ́ yẹ ó yá mọ rè bàrà. Olúwa mi o. Bàbá tó dún bí ẹyẹ bàbá dún bí ẹyẹ bàbá tó dún bí ẹyẹ ó tún dún bí ẹyẹ. Àyẹ̀bọ̀ àyẹ̀bà àyẹ̀bọ̀ àyẹ̀bà. Iṣẹ́ ti dé o. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ́. Òwò dé ọmọ aláṣẹ là. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Nígbà tí ẹyẹ àkàlà tó sọ wípé alálàdé ti kú o. Ìròyìn ayọ̀ ni. Ẹ mọ̀ ojú ẹ mọ̀ yọ. Ẹ tètè aṣọ yín ṣe. Olúwa mi o. Ẹ pa kìtì mọ́ra. Olúwa mi o. Ẹ jẹ́ ká lọ rèé ṣe bá a ṣe mọ́ ń ṣe. Àrùtọ́. Àrùgbó. Àrùyè. Torí pé àrùgbọ́. Torí pé àrùtọ́. Àrùgbó. Olúwa mi o. Àrùyè. Lògbóhùn mọ́lẹ̀. Olúwa mi rọ. A fẹ́ lọ rèé rùkú o. Ọlọ́run jọ̀ọ́ o, bá má jọ fojú sunkún wọn. Ọ̀rọ̀ ìfẹ́ gbẹnu tán o. Ọ̀rọ̀ ìfẹ́ gbẹnu tán o. Ẹ̀yin ará ilé. Bó ti ní. Ẹ wo ẹ̀yin èèyàn mi ohun tí mo lérò kọ́ ló ṣẹlẹ̀ o. Dákun sọ̀rọ̀ oje sọ̀rọ̀. Ẹ wo ẹ jẹ́ sòótọ́ fún yín bàbá alálàdé ti kú. Bàbá padà kú. Ẹni ẹlẹ́ni ó mọ̀ sí o. Bàbá ti kú o. Kò jèrè sọ́wọ́ rẹ̀. Ó ṣiṣẹ́ kò sì jèrè rẹ̀. Àfìgbà tí bàbá padà kú. Wọ́n fojú ọwọ́ ṣiṣẹ́ wọ́n ti fẹ́ ọwọ́ rẹ̀ dànù. Bàbá ti kú. Mágùn ló pa bàbá alálàdé. Ó parí o. Ó sọ bẹ́ẹ̀ o. Máa kí ni? Mágùn ló pa bàbá. Sórí mo máa sọ fún ọ. Mo máa sọ bẹ́ẹ̀ ni mo máa tẹnu mọ́. Ṣé ló máa dàbí ẹni pé mo ń tẹnu bọ́lẹ̀ kí? Wọ́n ò ní gbọ́. Wọ́n ní ṣe ni mò ń tẹnu bọ́lẹ̀ kí. Òun ní nísìn. Wọ́n ti padà kún fún mágùn. Obìnrin ti pọ̀ jù. Kí ló bá wá ṣe báyìí? Ṣèbò. Á pe gbogbo àwọn mọ̀lẹ́bí wọn, wọ́n lọ gbókùn wọn ni. Ó ẹ jẹ́ pé wọ́n. Pé ta ni? Àrùkù ń kọ́. Àrùkù. Àrùkù. Àrùkù ọlọ́kùnrin gbogbo. Ọmọ àrùkù. Ọmọ àrùkù. Òkúta bílọ́jà tí ó tà lápẹ̀lẹ́gbò.
ẹlẹ́dàá yín mà jọ yín o mo rò pé ẹ lọ rè tẹ́rí sí òkú alálàdé tó kú ni bẹ́ẹ̀ fẹ́ rù fúnra yín ẹ mọ̀ pé márùn-ún òun lẹ̀rọ oògùn báláwọ̀ funfun bá rù ọrùn ó wọ̀ orí yín yọ yín. Bàbá àwa náà lè dánrú rẹ̀ wò wọn la ṣe sáré wá pé yìí kódà àti gbé sàárè ìrìn wọn sílẹ̀. ẹ dáwọ́ kẹ́ kú ẹ dáwọ́ kẹ́ wọlé sùn ẹ dáwọ́ kí ti yín ó bàjẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ tá a fi rọ́gùn ni kò jẹ́ bọ́ iṣẹ́ tá a fi rákàlà ní kò tó iṣẹ́ tá a fi rìn ní àrùkú ọlọ́kùn dé pọ́pọ́ àrùkú ọlọ́kùn mọ́kùtà ìní pé kí n forí mi yìí kí n fi rò kú. bàbá wa ibi tọ́rọ̀ gbé dé dúró yìí èlò ni kàrí lọ mú wá ẹ ṣàánú wa bàbá. wọ́n fẹ́ fàdváìsì pa mí lórí ọ̀rọ̀ tó wó máa yanjú. ṣẹ́ẹ̀fẹ́ sórí ìwú kí n tẹ̀wó lẹ́kọ́nọ́mì Tinubu abẹ́yìn ó tẹ̀wó ẹ tẹ àbàtẹ 200,000 tí ò lé tí ò dín. kí la gbé kílẹ̀ jù 200,000 owó kí ni bí gbogbo nǹkan tá a ti ń rò bí kẹ́ wí 50,000. lẹ́yìn náà ẹ ń gúnyán mi kéré ẹ ń fi mí gbọ́kù kéré ẹ ní kéré òkú délé torí pé ẹni bá fẹnu ẹ dogun odò òun náà ni ó forí ara ẹ délé ìwọ ọmọbìnrin tó kò kọ bàlújẹ́ sẹ́yìn tó o sọ níbi lóko WhatsApp kọ́ ọ parẹ́ àṣẹ́gun yún náà kọ́ ọ̀rá rẹ̀ olúwàmí ẹ̀rọ ọ̀ṣọ́pọ̀ ni o. kọ́ ọ̀ṣọ́pọ̀. o ti ṣe n tẹ bá fẹ́ náà ni. ọ̀nà bẹ́ẹ̀ mọ̀ mí lẹ́sẹ̀ ń fọ̀bọ̀ lọ mí ẹ lọ́bẹ̀rẹ̀ mi nìbàdàn wọ́n máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tán 50,000 ẹ wò mí ẹ lọ rè ṣètò owó àti gbọ̀nyìn bá gbọ́ bàbá yín ló kù mí. àwùjọ kò burú bàbá. ẹ kú ọ̀sẹ̀ yẹn náà. ibú ni. àyẹ̀bọ̀ àyẹ̀bà àyẹ̀bọ̀ àyèbà àyẹ̀bọ̀ àyèbà. olúwa mi bí epo sí nílùú wa ní àkúdá mi òótọ́ ni olúwa mi torí àìbá mọ̀ a lè débẹ̀ òun ká tún rí ẹlòmíín náà ti kú òun. òkú lè yapa. kọ́mọ̀dé pa àmọ́ lọ àtúnṣe ẹ̀ mọ́ padà ká sí wọn lọ́wọ́ kan. orí yín pé torí pé tí ọmọ pẹ́pẹ́yẹ kan ṣó bá kú ikú ọmọ ohun gbogbo ọmọ pẹ́pẹ́yẹ kú ni. Arùkú olókùn mo ti bá yín gbókù yín o mo ti bá yín gbókù yín o àrùtọ́ àrùyè àrùgbó àrùtọ́ àrùyè torí pé àrùtọ́ àrùgbó àrùyè ń lò gbóòrùn mọ́lẹ̀ mo ti bá yín gbókù yín o iṣẹ́ tá a bá mọ̀ là fi jẹun ọ̀nà tá a bá mọ̀ là tọ̀ ọ̀nà tó rí dálẹ̀ fún mi ni mò ń tọ̀ o ọ̀nà tí ìṣẹ̀dá tẹ̀ fún mi ni mò ń yẹ kó má pin mọ́ lọ́wọ́ o iṣẹ́ mi ni o òwò ṣe mi ni o Arùkú olókùn mo bá yín gbókù yín o àrùgbó àrùtọ́ àrùyè torí pé àrùgbó yé àrùtọ́ yé àrùyè ńlò gbọ́rù mọ́lẹ̀ Arùkú olókùn mo gbókù yín dé o kí kékeré ni ó máa kú kágbàlagbà ni ó máa kú bẹ́ẹ̀ bá ti ń kú èmi ni wọ́n máa rùkú yín o iṣẹ́ mi ni o òwò mi ni o ọ̀nà mi ni o kí n máa gbowó gidi lórí òkú tí n bá bá yín gbé
àrùgbó àrùtọ́ àrùyè àrùgbó àrùtọ́ àrùyè ògbóòrùn mọ́lẹ̀ kí n má má rù tí ó kí n má rù àrù tí ó àrùyè ní kí n má rù àṣeyè lálákọ̀ ṣe kó àṣe tí kìí sí fọ́jọ́ má yọ àṣẹ tí kìí sí fọ́ọ̀mù márùn àṣẹ tí kìí sí fọ́ọ̀mù onígẹ̀dẹ̀ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kó bá lé dákùnkà kókó kí má rúyè. ká tó dáyé wọ́n ń ṣayé ká tó dáyé wọ́n ń ṣayé o. Adeyinka ń bá wọn ṣayé. ẹ̀sùn ṣe ẹ mọ̀ mọ́ sí o. ṣé mo ti wà yìí. o tún náà sọ́rí nínú gbogbo tó bá sọ pé ẹni burú mọ̀ òun ẹni máa rí fún òun ní òun. àwọn wo ní pariwo díyàn létí iná ariwo wọn ti pọ̀ jù nílé yìí o. ó tó kọ́ pariwo. sọ́rí tó bá jẹ́ mo ti mọ̀ ní máa ní a máa tàbí sọ́rí ojú tèmi ẹsẹ̀ mi sì ń gbára wọn. kí ló ṣẹlẹ̀. tó bá jẹ́ òtí sọ fún mi pé òògùn oògùn ni èmi àti mú un tá a máa ṣe sọ́rọ̀ ara wa. kí ló dé ayáfẹ́ tójú ọmọ tí lóye ṣe ìsìfọ́ lójú o èwo ní yọ bọ́ bá fẹ́ sọ̀rọ̀ kọ́ lọ̀rọ̀ mọ́lẹ̀ fún wa àwa àdọ́gbọ́n sọ pé èèyàn kan ò lóògùn wọ́n jẹ́ ṣèkà fún ọ. tó bá jẹ́ òtí bùnmi bẹ́ẹ̀ pé òògùn oògùn ni èmi àti sọ́rọ́kọ̀ tẹ́lẹ̀ ń jẹ fún ẹ. sọ̀rọ̀ tí mo tó sọ níjọ́ kìíní tó ṣe fọ́rífọ́rí fọ́rí ni pé ara mi ò ní bímọ pé àtọ̀ rẹ̀ ò ní dánmọ́. dìndìnrín ni ọ́ Àlàní ti á bímọ. àwọn ẹkú ẹ oríire ìròyìn tó sanwó fún àyàdé bímọ sórí ariwo tó ń gbọ́ tó ń ta fúkọ́ tó ń rẹ́rìn àyò ń bí àyàní ló bímọ tó ń kíkú ewu ọmọ. Lálàní tí mo ní òní bímọ láyé. kí wọ́n ṣe kí ni o. dákúdákẹ́ jàre sílé Àlàní rè Àlàní ti kó wá bí. ilé bàbá rẹ̀ ni. bàbá Àlàní ló ní bí. ayọ́ ni bí. ẹja gbẹ̀yìn ti sẹ́gbẹ̀ẹ́ kan Lálàní tí mo sọ fún pé kò ní dọ́lọ́mọ láyé. òun náà ti fàtọ̀ ṣòfò tipẹ́ ó ti pẹ́ tó náà ti ń fàtọ̀ ṣòfò ó tó kó bímọ. ó bímọ. tí mo ti fòṣe sí ayé tí mo ti fi sí àtọ̀ rẹ̀ pa pé kò ní dọ́mọ. bó ló ti á sí. ọ̀nà ara ni. ọ̀nà ara kan ẹ mọ̀jà tanra wa obìnrin lè gbọ́mọ ọba fọ́sùn. bẹ́ẹ̀ni. àmọ́ gbọ́mọ ọba fọ́sùn kò gbọ́mọ ọba fọ́sùn ayé ọmọ kí òun náà kó ewu ọmọ. bẹ́ẹ̀ni ó di dandan. òun náà ti dọ́lọ́mọ láyé. how do you do it. wúbi mọ̀ sí kí ni. wúbi mọ̀ mọ̀ stọ̀. sálàmì wà tọkọ ni. ibẹ̀ ló ti dàrú mọ́ lójú ìsì ń ṣe mí bí káwọn èèyàn kọ́ gbà mí mọ́ràn. gbàgbà bí ọmọ mú. ó mọ̀ rí sọ ó rí sọ ó rí sọ. ẹkún ayọ̀ tó ń sun bíbá yìí. ó dẹkùn ìbànújẹ́. a ti bí ọmọ mú. ẹ bá pariwo. ẹ̀dùn náà. ọ̀dẹ̀ ẹ̀ máa bọ̀ ẹ̀ máa bọ̀. àṣẹ ní iná fi jókòó àṣẹ ọ̀run fi ràn aláṣẹ ló lábà alábà ló láṣẹ èyí tó fẹ́ jáde lẹ́nu mi kò dàṣẹ ọmọ tí ń pa wọn lẹ́nu náà lé kó pa wọn lẹ́kùn káyé wọn làbà ẹja lọ ọ̀rọ̀ wo là ń sọ lẹ́ẹ̀kan náà. ọ̀rọ̀ bí tí wọ́n ṣe yẹ yìí o. èlùbọ́ ẹ̀gẹ́ àti èlùbọ́ ti sọ́kó wà ṣé lọ́tọ̀ọ̀tọ̀ gàrí náà bá mi gbẹ́sẹ̀ gbẹ́ kan ìbọn àyíjọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n bá ti dé bẹ́ẹ̀ sì mo fẹ́ gba ẹmu ọtí àti àwọn ẹja odò á lè rí ìwọ̀n ẹ̀bẹ̀. wọ́n fẹ́ di kíbi ìmọ̀ ọ̀rọ̀ lálẹ́ ni láti mọ́ ìgbà yóò má jẹ́ sẹ́ wò ó ń bọ̀. Alani! Alani! Ọmọ tuntun! Ọmọ tuntun! Ọmọ ọ̀rẹ́ mi ní sùúrù. Ní sùúrù. Yóò lọ mọ̀ wá lórí. Èmi ló wá ní àbóbìnrin. Èmi ló wá fẹ́ fún. Yóò lọ mọ̀. Ọmọ tá a torí ẹ̀yọ́ ti kú. Àbí ní sùúrù. Ọmọ.
bàbá mi bí mo ti sọ̀dùn nú wọn dìbànújẹ́ nù. Ìfakunle. Bàbá mi o. Ọmọ wáwá kan là kọ́ba wàwà kan là kíjòyè ọmọ gbárò tó gun ṣírò tó gun dùgbẹ̀dùgbẹ̀ lárúkọ aláìgbọràn òkàrè inú mẹ́dùn sórí bẹ́ẹ̀yàn ò bá pa kẹ́nu. Wọ́n bọ́ lọ́wọ́ mi. nǹkan ní bọ́ lọ́wọ́ rẹ̀. Màmá ni. Màmá lọ́jọ́ jábọ̀ ó lè jẹ́ ètò le. Àbúrò ayé mi lọ bọ́ sọnù. Àṣẹ àbúrò ayé rẹ̀ bọ́ sọnù. Sórí ní tó ṣe ń bẹ̀ wọ́n bẹ́ẹ̀yàn ò bá pàjì wọ́n jí ẹ̀rù ò ní bàjì mèrè bàbá ọbọ. Ṣé wọ́n ń fọ ọmọ ìfẹ́ ń yọ àwọn tí wọn ò bí kọ́nù? Ṣé bí wọ́n tiẹ̀ ní bí iṣu èèyàn bá ta èèyàn ó dọ̀wọ́ bò tí ó fi jẹ ni tí òfin ní fi ní àwọn kan lára. Bàbá mi pàlàpàlà ìlú àpàlà ni kẹ́yìn òbí mọ̀ tán kẹ́ wá máa pariwo ká ẹ máa yọ àwọn tán ti sọ fún pé wọn ò ní rọ́mọ. Kódà ọ̀rọ̀ rẹ̀ dàbí àwọn ọmọ àwọn yàmí àjẹ́ àwọn ọ̀fọ̀kànnímù ọ̀fọ̀kànnímù. Àfún ẹbí ẹyẹ tí ń jẹ́ gbangba oko. Ọmọ mọ̀ ṣe. Àwọn ṣòkòtò kẹ̀mbẹ̀ dẹnu ẹ̀ kọ́lẹ̀. Bí wọ́n bá léèyàn ò ní bímọ àwọn tó rẹ̀ dúró dè tó bá wá pàpà bímọ wọ́n sì tọ́ pa mọ́. Wọ́n jẹ́ kó mọ̀ pé ayé wà. Ayé wà. Tí wọ́n ṣeun ọjẹ́ kó mọ̀ pé oògùn wà. Oògùn bẹ́ẹ̀ o. Bàbá mi ayé lè gbó máa yé ká yọ yẹyìn ẹyin táyé bá yí ẹyin ayé náà ni. Ògbó àtọ́ ẹ̀ ń bẹ̀. Bàbá mi ògbó àtọ́ ẹ̀ ń bẹ̀. Bòwò. Jẹ́ sọ gangan fún ọ tọ́ bá bá mi gbà mí Tinubu bí mi ti bá ní màá ṣáàgùn màá jáàgùn màá dọ́ọ̀gùn wò. Àwọn èèyàn wọ́n rìn mí ń jàgín débẹ̀ bí wọ́n bá rìn mí ń jàgín inú àmọ́ dédé bí mi. Mo ti ṣàwọ̀ ọlẹ́rẹ́ rí tí mo mú kété bọ̀ mo ṣàwọ̀ ajérò rí mo má fira bọ̀ àfira mo mọ́ abẹ́hùn. Bàbá mi mẹ́bẹ́ yìí lẹ́sẹ̀ lákàlàkà kọjá níbi tó dò sí gbẹlẹ̀gbẹ́ yẹn. Gbó àtọ́ ẹ̀ bẹ́ẹ̀. Àwo ni yín ẹ ti múra ẹ ti mú jẹ mo mú jẹ gún ẹ jóògùn láyé. Bàbá mi. Tó bá rí mi tí ń bá dédé jókòó báyìí epo gbígbá ló sojú rètérètè ẹni tó bá tọwọ́ bí epo gbígbóná wọn á dín lọ́wọ́ wọn á dín lẹ́nu èmi gbẹ́kànlẹ́kàn lèmi. Fàkàn. Ọ̀rẹ́ mi ń jáde. Bàbá mi tó ń bolú. Àkùkọ ò tó lè mọlẹ̀ wọ̀ ẹyẹ lé nìkan ń ló bá mọlẹ̀ dẹ́sẹ̀. Bàbá mi képo àkàrà kan máa hó lálálá lórí iná báyìí tó ń borò ní jẹ́ tọwọ́ bò pọ̀ àkà wọ́n bá dẹrùn rẹ̀ wàrà ọ̀run dé yàn. Èdè márùn ọ̀run nù. Sórí ìtọ́sẹ̀ mo tún fún ọ ní nǹkan kankan. Ẹ dà fún yín. Ó lé lásẹ̀ méṣù. Ẹ wo èèyàn náírà dèmi mo lè gbẹ́sẹ̀ kí n tẹ̀sùn mọ́lẹ̀ ẹ lè gbẹ́sẹ̀ kí n tẹ̀sùn mọ́lẹ̀. Nǹkan ń ṣe ọ́. Ẹ wo bàbá mi ọ̀rọ̀ wà o. Sáwò. Ńlá fi ń gbàdá lọ́wọ́ àgbẹ̀ òjì. Sáwò. Ó ní ọmọ kan tí wọ́n wá sóògùn lọ́dọ̀ yín sáà nǹkan kan báyìí lórúkọ rẹ̀ ojú pupa ìdí dúdú àwọn èèyàn sáadé àdúrà. Ṣàléwá nù. Ṣàléwá. Sáà nǹkan kan báyìí ó máa ń di wọn adìẹ yìí. Ọ̀sẹ̀ òní. Sẹ̀mí kẹ́ ẹ̀ ṣé èèyàn máa ń sẹ̀mí kí n délé wá fẹjọ́ sùn ni. Nígbà tèmi sọ máa lé bàbá mi. Mọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wo ọmọ tí mo nífẹ̀ẹ́ gangan yín fi mí sakọ mo á fẹ́ fọmọ nǹkan parònú rẹ fọ́sẹ̀ méjì mo fẹ́ kémi àdìẹ kákan mọ fàkókò ara wa ṣòfò. Ní Ṣàléwá náà ọ̀fẹ́ mọ̀ ọ̀nùmúnù. Mo fẹ́ mọ̀ kún sí wa. Ó fẹ́ fi òtúrú pọ̀ òkà. Bàbá mi ẹ máa ń gẹ̀ẹ́tì mi o. Èèyàn ló kéré jù. Ògùn kan ń bẹ láàrin yìí tó bá ń gbọ́ wòfẹ́ ńlá wẹ̀wìrì wí ojú ẹ̀dìyẹ ò kì í yẹ̀ lára àgbàdo nóògò. Wòfẹ́. ńlá wẹ̀wìrì wí. Wẹ̀wìrì. Tá a bá ṣaṣẹ́ nǹkan bí ọ̀bá rí ọjọ́ kan kò ní í lè sùn. Ògùn ń bẹ láàrin yìí. Ìwọ náà mọ̀. Ẹ mọ̀ nǹkan tẹ́mi fi fẹ́ràn rẹ̀ oògùn mọ̀ ní máa ń wá sọ́dọ̀ yín gbogbo ìgbà ó dà pé kò ti tó taratara ní làákàyè. Ó ní làákàyè orí rẹ̀ fẹ́ dà. Wọ́n wá ní wá sọ̀yè káàkiri fún. Ìsọ̀yè dà gbogbo ń tàǹtí iná ìsọ̀yè náà ni. Bá mi bí sọ̀yè bá pọ̀jù èèyàn máa ń ya wèrè. Àmọ́ dàyàn bá mi kọ ẹ lẹ́bu ni. Sẹ́bu èmi ò lẹ́bu oògùn mu ní àmọ́ mọ̀ pé mi wọ́n ń pè lẹ́bu tí ọ̀dà ni. Oògùn lèmi ní. Ẹ má bínú o. Ibikíbi tí wọ́n bá ní wọn ó gbẹ̀bù jáde pé kọ́ ẹja lò ní ìwọ ò lẹ́bu o. Oògùn ni ẹgbẹ́ jáde fẹ́mi o. Ẹ máa ń gbọ́ oògùn. Ọmọ olóògùn lè rí o. Dúró ná ká ló dúró lọ́kàn yìí. Filẹ̀ jọ lọ àbàrà méjì tó dúró bíi lógò lóyún. àbàrà méjì ní kí n séèyàn mi bẹ́ẹ̀ rí ìkórí ní fi rìn kì í ṣẹ̀ṣẹ̀. Mo ṣàfura náà pé ta ni wọ́n ń wò fèéfèé lọ́kàn. Filẹ̀ jọ lọ. Lójú àwọn tí wọ́n máa lọ sọ pé págùn ní dàyàn lámúnú. Ara tiwa náà kò tọrọ tó bá sọ fún wa nígbà. Ọkọ mi pẹ̀lẹ́ ògbó ti wá rí báyìí wo mi tí ẹ dákun wo tèmi lọ́wọ́
irú àbìlú kí tún wá lélẹ́ ìbáyé ẹlẹ́dàá mi wọn ò lójú oorun láàárọ̀ wọn ò lójú oorun lọ́sàn-án wọn ò tún ní lójú oorun lálẹ́ àbí bò wá ní ìsà òkè mọ́dàmídà ó ti ń sú mi báyìí ó ti ń gọ̀ mi Ọlọ́run mi ṣàánú mi alágẹmọ tí ń ṣe jẹ́jẹ́ ikú ń pa bòsibòsí ọpọlọ tí ń jọra rẹ̀ mọ́lẹ̀ ó bá lòun lágbára àwọn tó wà níwájú rẹ̀ ń kọkùn sí tí wọn ò lè fi ọ̀sẹ̀ kí wà ní kójú mi ó wá rí mo bímọ kan sóhun òníwò ní sinmi látàárọ̀ dálẹ̀ dákun ṣàánú mi. Ẹ bá ń sọ ẹ wọ́n ń gbà mí o ẹ bá gbé àwọn bàjẹ́ ẹ gbà mí. Wàhálà wọn lélẹ́yìí. Àwọn ní ìwújú mi. Àlọ́ ti tó. Ìwọ lélẹ́yìí. Ìyá mi. Mo ń jẹ́ mi rè. Ló dé tẹ̀ ń pariwo débi lórí. Pariwo mo ń bẹ̀ ọ́ ni kó dákun ṣàánú mi. Ojú kẹpa ojú kéré. Ṣé mo ṣe nǹkan tí ó dá fún yín ni? Gbogbo ohun tó ṣe ló dáa. Gbogbo ẹ̀ ló dáa pátápátá. Ẹ mọ̀ pariwo tá a pa yẹn. Oúnjẹ kò rí mi máa wọ́ yeyeyeye wọ́n wọ́ yeyeyeye. Mo sọ̀rọ̀ mọ́. Àní wọ́n sọ̀rọ̀ mọ́. Ìyá mi. Mo ń jẹ́. Kò sí kú lójú mi. Àṣẹ. Irọ́ ọkú ni wọ́n ń pa má dá kókó kú lára tá lè. Àṣẹ. Ìdúró gbogbo là á bóṣù àwo. Àṣẹ. Oṣù àwo kan kì í dùbù láìsọ. Àṣẹ. Ẹ wò mí. Ẹni bá ní kí n kú àgbàkú mi kú. Àṣẹ. Bí èèyàn bá ní kí n onítọ̀hún ní ó rìn sọnù. Àṣẹ. Ẹ wá wò ó. Kí kó tó pàyà àkókò tèmi ọmọ tí n bá bílẹ̀ yóò ti togi sọ. Bẹ́ẹ̀ni. Ẹ gbà mí. Dákun aya mi gbà mí. Ìyá mi. Mo gbọ́. Ẹ lọ rè bá ń gbádìí wá. Àdí o. Àdí sùúrù. Kí ni ká wá ṣe ní ìsìn? Awíwí òní já wí òní gbọ́. Ìmọ̀ kéèyàn wà kó yẹlé ti kún bíi tiẹ̀. Gbogbo dákun ní sùúrù. Kí ni? Ìyá mi! Ìyá mi! Ó mà ṣe o. Mi ìmọ̀ ní pé ẹni lè wú láàrin ogún ọdún. Mi ìmọ̀ wípé ẹ̀fọ́ lè ṣubú lẹ́gbọ̀n oṣù. Àwùjọ. Ẹni fagún. Yàn kó dùn. Ẹni pàkàlà. Ó ní yàn kó ṣù. Ẹni pàkàkàkà. Ó ní yàn kó dùn mẹ́ta. Àwùjọ. Kò bá má rì jìnnà. Ibi bájá bá kó afẹ́tú ẹ̀ sáyé. Ọgọ́tọ̀ bá kó afilọ́ rẹ̀ sílẹ̀. Ìgbín nìkan ní ṣubú tóun ti karahun. Àrùkù wá gbọ́ o, gbogbo ẹni tí bá mọ̀ pàkú rẹ̀. Níjọ́ tọmọdé bá dárí sapá máa pa. Níjọ́ tọmọdé bá dárí sọ̀rọ̀ kò ìrókò a máa fò. Níjọ́ tọmọdé bá dárí sọ rúru òkò ní tìrúrú wọn wálé. Gbogbo ẹni bá mọ̀ pàkú rẹ̀ Àrùkù. Irú wọn ò ní kìta. Irú wọn ò ní kìte. Ọlọ́pàá ló wá sí kalẹ̀ bí kan mọ́ lẹ́yìn.
ẹ ń náwó bí wá ẹ ń ṣàṣì mi ẹ ṣèrà yín ni bókìtì ọ̀gbọ́n bá jìn orí ara ẹ̀ ní jìn lé torí pé ọwọ́ tèmi ti rí iyán ọwọ́ mi ti súké àtàǹpàkò mìíràn gbàdo òjò ó ti ṣẹ́ mo lu kúrùkú adé fún ẹsẹ̀ kan ṣoṣo gbè eléyìí tí ó mọ̀ tọ́jú ọmọ ẹ̀ sókè àjà torí kú ó ní kú wọlé awo kò bá wo kèrègbè òfìfo ẹkú àrìn dànù àrùn wọlé awo kò bá wo kèrègbè òfìfo ẹkú àrìn dànù ẹ dárun mọ́ ń lójú màá kọ́ǹpìlìtì oorun mi ẹ lẹ́yà wèrè ni ẹ keep it up. tẹ́lẹ̀ ní làwọn orí ẹni ìgbà sọ̀rọ̀ awolẹ̀lẹ̀ lápáǹdẹ̀dẹ̀ ló kọ́lé tí ẹ̀kùn tí ò kanlẹ̀ tí ò kọ́dọ̀ adíàfó òyegolú ọmọ wẹ̀rẹ̀fà nífẹ̀ẹ́ èyí táwọn òbí ẹ̀ fi sílẹ̀ sáyé lọ ní rèwerèwe ohun òròdé wọn ní kó òyegolú wá sí òyegolú bùpẹ̀rẹ̀ sẹ́kún ó ní nípínnísí ní kékeré ní màjèsín ni wọ́n ti fòun sílẹ̀ lẹ́kọ́ ni wọ́n fi ń ṣòro lẹ́yìn owó mọ̀kàn. ìṣòro ọ̀run ẹ̀ á bá a tóró yìí ṣe ẹlẹ́dàá ìsìnkú ọ̀run ẹ̀yìn wọ̀nyí ẹ kì í ṣiṣẹ́ ni. lóòótọ́ ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ń lo òkú ń bá rè sà. ẹ̀yin náà máa pèsè fáwọn tó nìyí kí a lè sanwó omi fún mi kán lè gbé yín kúrò láàrin kẹ́ ẹ lè lọ́ọ́ fẹ̀dọ̀ lórí òróòrò. ṣé ẹ̀ yá wì ṣé tójú ìta yín bá fọ́ tinú yín tún fọ́ bẹ́ẹ̀ bá pèsè fáwọn tẹ́ni èmi ò sùn yín jẹ ni o ilé mi ò lè ṣe kí ni wọn ò lè dá lára pẹ̀lú ìsìnkú ọ̀run
kò sára dínlé fòkúdá kò sára dínlé fòkúdá Aruku kò sára dínlé fòkúdá kò sára dínlé fòkúdá. láì ṣe pọ́n ṣépè fún mi téèjì ò sì dì mí kémi wá mọ bọ́ gbé kí n mọ bọ̀ lọ́dẹ̀ rẹ kí n mọ sùn tó kú èmi ò ṣe o ìyìn lè mọ bókù jí kí n mọ bókù sùn kí n mọ bókù jẹ rárá o tí ẹ lè ṣerú ẹ. olólùfẹ́ mi èyí ti rí tó ń ṣe yan bí ọ̀ka kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ kú ọ̀rẹ́ lajá òun ọ̀bọ ṣe ọ̀rẹ́ ní màdùn òun àyà ìfẹ́ tí mo ní sí ọ ń ní ò jẹ́ ń lè sùn ní ò jẹ́ ń lè wò irú ìfẹ́ tí mo ní sí ọ̀hún ń gan ló jẹ́ kó dá padà fún mi àbí ṣó mọ̀ pé tí ọkọ ẹni bá ń ṣiṣẹ́ tó ń gbìyànjú àti gòkè níṣe ló yẹ kí ìyàwó ẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ kí wọ́n lè jọ tètè gòkè gbó èmi àti òkú àjọ wà pọ̀ ni kò sí nǹkan kí nǹkan tó fẹ́ sọ àfi kó gbé pẹ̀lú mi. a ní ìlébọ̀ gbé kí tiẹ̀ ló dé gan-an agbára tí ń gbọ́ ìmọ̀ ti pọ̀ jù mo ní sùúrù o sì ní sùúrù mo mọ̀ ń sọ fún ọmọ kìlọ̀ fún ọ bí èèyàn bá repo kó rata bọ́n bá ń kí pẹ̀lẹ́ kó fura o Aruku ní sùúrù o èmi ò lè bọ́ gbé tèmi nu mo bá fẹ́ kí n mọ́ bọ́ gbé gbogbo òkú tí ń bẹ lágbàlá rẹ̀ ó kù gbogbo ẹ̀dànù tèmi nu. dey play n lè kó òkú kankan kúrò lágbàlá mi a jẹ́ pé o ò lè dúró tójò bá ń rọ̀ ni Monísọ́lá bí iná bá ń jó o ò lè dúró bí ìjì bá ń jà aṣọ máa dúró o ò lè dúró bójò bá ká mi lórùlé o ò lè dúró bó ṣe wà kí ni ṣe ẹ ó ti fi hàn gbangba pé o ò nífẹ̀ẹ́ mi torí pé ká ní pé o nífẹ̀ẹ́ mi ni gbogbo nǹkan tí afẹ́fẹ́ bá ṣe ni màá ń bá ọjọ́ láàmú wàá wò mí ajá ò ní lọ kó fi kolokolo rẹ̀ sílẹ̀ o tí wọ́n bá kọ̀ tó sọ yí pé ọ̀ ní bá mi gbé ṣé mi láǹfààní láti lè mọ ọwọ́ wa. ìyẹn náà dáa bá mi lára mu. àìsàn ọmọ òkókó èwo ni. sí ẹni kọ́kọ́ ló yí tó máa mú jẹ́ bí. tani èmi tí onílé bá ṣojú fitifiti tí àlejò ṣojú gbogbo onílé ló máa júwe ọ̀nà fàlejò. mo kú. kí ni ẹ. Jesus. Olúwàfẹ́. Jesus. Kí ni ẹ. ọmọ ẹ àìmọ̀ sí. bẹ́ẹ̀ bá jẹ́ kí n ṣiṣẹ́ yìí wọ́n sọ̀rọ̀ sí i la o. ìyàwó ẹ náà àìmọ̀ sí. Kí ló dé tí gbogbo wọn rìn yín sá. ṣojú mi dúdú ẹ kù. Kí ló dé ṣé mi yóò dùn ni. inú mi ò dùn. Màámi. tẹ́ ẹ̀ bá fi tèmi ṣe tí gúnyángúnyán yín bá ń gúnyán tẹ́ ẹ̀ bá fi tèmi ṣe ojú ọmọ ọpọlọwọ gúnyángúnyán yín. tí pápá tẹsẹ̀ dẹ́ kó wọ́n Oya bá a bá fẹ́ rìnrìn àjò. Atẹ́gùn àbíwá pẹ̀lẹ́ kí ló dé tó gbóúnjẹ ọkọ mi. Oya bá ń dàgbà. ṣèyí ọmọ tèmi lọ ládùúgbẹ́ Oya máa bọ̀ máa bọ̀. Ṣèyí sùn tì ìyàwó ó disappear ni o. ṣé wọn lọ bá mi fọ ni tó fi ń bá mi ká. mo ní kí n bá yín ní jẹ̀lẹ̀ ẹ lọ gbọ́ mi jà yín kaná kí n bá yín pa. ògùn ò Ṣàngó
lórúkọ Jésù. Ìfúnmi mi ò sì fẹ́ bá ní sùúrù. Ó dà mí. Ó dà ọ̀rọ̀ àjọkù. Dákun. Ẹ gbà mí. Ó kìlọ̀ fún ọ. Náà ní sùúrù mọ́ para rẹ̀. Bó ṣe ń bá lọ yìí, ó mọ̀ yín lọ́rùn. Ó mọ̀ pé mo láìkí romance. Romance ni. Ẹbí ọmọlé egbò dákun. Ó ṣe mí. Káró lè bàbá. Ara rẹ ò ní le. Kò burúkú lọ́wọ́ ogun náà. Ẹ wo Ifakunle lẹ́pẹ̀ lẹ́ẹ̀fi dà lálẹ́ gàràgà ọmọ abẹ́lẹ́pọ̀ tà ń gbígbóná ìgánlọ́dẹ ọmọ awódélé wọ́n lè pàlú irun lójijì kódà tó jẹ́ pé ẹranko inú kò ní ní ilẹ̀ pé ilẹ̀ làwọn gbọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ tí. Ogun ń bẹ lọ́wọ́ eléyìí. Bẹ́ẹ̀ni ológun àjànàkú kọjá mo rí nǹkan fìrí bàbá rírin kápẹ́ arírin kò ṣeé pa kò sì ṣeé kàn lóògùn bọ́rọ̀ báyìí lọ́mọ líle ń yọ bọ́rọ̀ bẹ́ẹ̀ ni yọ bọ́rọ̀. Yọ bọ́rọ̀. Àwọn alágbára ń bẹ ńlẹ̀ yìí o. Ẹ̀dùn nígbà tá à ń sọ̀rọ̀ Fakunle ti Aruku ńkọ́. Aruku olókùn dé pópó òòṣà ńlá tí gbogbo òlú fobì kàn ẹ̀gún èsùsù tí ń gbóni tẹ̀mítẹ̀mí. Aruku gbogbo nǹkan tẹ̀ èmi ò súnmí. Ṣé ẹ wà fẹ́rẹ̀? Máa dúró ń bẹ̀. Pálapàla gbáà ni kírú àwa ìka máa gbọ́ pé ẹnìkan lóògùn jù wá lọ́nà òlú yìí agẹ́gbọ̀n ẹ̀rọ ìṣeéṣe o bí Ṣàngó bá ń pàràbà tí bá ń fàrókò yà ṣebí ti igi ńlá ni ẹ jẹ́ àwọn tá à ń ṣe o. ọ̀rẹ́ mi ò dákun òjókòó ara rẹ jẹ́ ẹ bọ́ bá ń tẹ̀ ọ́ máa tàn ara rẹ tí oníkálukú yóò mọ ohun tó tó àti ibi tó ṣẹ́kù sí. yóò tọ́ ni ẹni tó lóògùn bẹ́ẹ̀ náà òòṣà tó yìnbó lórúkọ rẹ̀ abọ́ ìsàlẹ̀ lórúkọ bàbá rẹ̀ agboolé wọn òòṣà ni wọ́n máa ń sìn ó sì burú wò ó bó ṣe ń pa kúkúrú ló ń pa gúngùn ó ṣeé ṣe kó má mọ̀ ó mọ̀dí torí ayágbára méjì ìgbà míì mọ̀ ń pàdé ara wọn. ó ti tó ẹsẹ̀ mẹ́dọ̀ ó ti tó sí mẹ́dọ̀. ológun ẹ̀yin lẹ̀ ń dáràn ẹ̀yin lẹ̀ ń gbé irọ́ ṣúgà làwa nínú ilé àbórí ń ta ọ ni kí n má dènà pẹ́nu mo ti mókọ rẹ̀ mo ti gbókọ rẹ̀ tí n bá gbókọ rẹ̀ tí n mọ̀ ń pa rẹ̀ sí wọ́n so kọ rẹ̀ ni alárùkù wọn ń pè é látijọ́ tí mo ti wá rìn káàkiri ìlú yìí sẹ́wọ̀n pé mi ò fojú ni júrí àmọ́ dán lójú tàdà bọ́bá ìjọ kan á ṣàpàdé. ẹjọ́ ń pẹ́ra yín ni o. wọ́n ní ń pẹ́ra wọn. Ìfakunle kò wá sẹ́ni tí òun máa rùkú nínú ìlú wa yìí àbí abẹ́ni tí ó sọ pé òun ò pàdé rẹ̀ rí afẹ́nitán bá kí n kúrú lé wọn lónìí. ǹjẹ́ o ti wá mọ̀ mí sáà ti rùkú wọlé àbí rùkú jáde ọ̀nà pọ̀ tí n fi ní pàdé rẹ̀ àwọn ìkánjú kú lọ́dọ̀ tí a ó sì dán lójú tàdà kí gbogbo wa pátá báyìí ládàgbà ládògbò láfọwọ́ pa òfin. àti àtàwa náà. ẹ wo kọ́yọ̀ owó tó pọ̀ ju bó ṣe yẹ lọ ẹ jẹ́ pọ̀ máa láta. kẹ́ẹ̀dẹ̀ máa wá wò ó ẹni bá fẹ́ pẹ̀gùn erin ló lóun rí nǹkan fìrì bá a bá fẹ́ ṣàpèjúwe rẹ̀ gangan ẹran ńlá lè rìn ẹran ńlá òun lè rìn. ó tó ẹ̀ka mi kó ti rí ìhòòhò sí òòbò bọ̀wọ̀ fún ọ̀rẹ́ mi. dákun wọn fi nǹkan ju ẹ̀yẹ nù ni. tó máa ń fi ojú oníkà mẹ́wàá máa ń kà ní. ó go fẹ́ nu a o. ẹni òfò ni. níyẹn mi bọ̀wé mi máa ń pa. ẹ sọ̀rọ̀ inú wa kiri inú ayé mi. bẹ́ẹ̀ sì wòye máa ń pààyàn ṣeré ni. ó máa dọ̀rọ̀ tó ṣe pa ni. dákun níjẹta ìtò pàmì tí o tó kọ́. ó ti tó ọ mo fẹ́ gbé ẹ̀kọ́ dámọ́rán mọ́ kírìn lọ́rùn ni wá dúró nǹkan tó bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn rẹ ni pé bàbá mi mọ kàárò jù yá mi lọ ó ṣe sọ àwọn èèyàn tí mo ti fògùn gbàlà àwọn èèyàn tí mo ti ṣàánú fún àwọn èèyàn tí mo ti fún lóògùn òkígbẹ́ àwọn tí mo ti fún lóògùn sọ̀yì tíyé wọn ti sọ tipẹ́ ọwọ́ wà ń bí onímọ̀ ń pààyàn tẹ́tẹ́ tí méjì mẹ́ta bá ń gbọ́ káàkiri báyìí ṣé ọmọ pápá yẹn wọ́n pàrọ̀ kò sí tó fẹ́ fi ẹsẹ̀ tó bá pọ̀ pàdé ni. ó wá gbà mí kí ni mo ń sọ tó kì í farabalẹ̀ gan-an nǹkan ń sọ ọmọkùnrin. ṣé bó ló máa ń pààyàn sí ilé ni. ó ti tó ọba òun. àmọ́ bí Fákúnlé ti rí ọ. ẹ wo ẹ dákun wọn ló débi kan tí àwọn olólùfẹ́ méjì ti lè máa ṣeré ìfẹ́ nínú ìlú wa baálẹ̀ ló fún wọn láàyè pé kàn túlẹ̀ igi wa pọ̀ lọ ìjókòó wa ń bẹ lábẹ́ igi wọ́n ní wọ́n ń tẹran àgbẹ̀ wọ́n ń tẹ̀mù ìjó làlọ́. àwọn olórí ibú. Ìbírúnkẹ́ mo fẹ́ kí kinní kan ò yí ọ ìlú kì í wà
kó má lò lórí o bí ìlú yìí ṣe tóbi tó èmi ni aṣẹ̀dá fi ṣe olórí rẹ o kí ló dé kí ni mo rà nígbà ọmọ rẹ ṣé wọ́n ń bí ni nídìílé Aruku ni tí òkú bá ti kú láàrin ìlú ó dogun yóò béèrè owó iyebíye kódà àwọn àgbàlagbà gan wọn ò fẹ́ kú mọ́ bẹ́ẹ̀ ni nítorí pé wọ́n á kọ́kọ́ máa ronú owó tí Aruku fẹ́ gbà bá ń sọ fún ọ̀gá méjì ò lè wá ọ̀kọ̀ọ̀kan náà gbogbo òkú olókùú tí ń bẹ nílé rẹ̀ kó gbé òkú fọlọ́kù o tó bá ti gbowó bíntín èwo ni torí pé a fẹ́ gbòkú ká gbọ́tí ká gbòbì ká tún máa béèrè owó iyebíye bá mi sọ fún ọ. ọkọ mi ẹ dákun. ẹ wo ìyá wa gbogbo ẹni sùúrù ẹ̀bẹ̀tẹ̀ ìbẹ̀ yìí ọmọ yín ni kẹ́ ẹ̀bẹ̀tẹ̀ bá délé ṣé ẹ gbọ́dọ̀ mi ẹgbọ́n nǹkan tó kọ lù wí kò lè wá tú ìlú mọ́ wa lórí tí ẹ bá ti délé ẹ fà létí ọ̀tún ibi tọ́mọ yín ti ń gbọ́rọ̀ gidi tó bá jẹ́ pé apá òsì ẹ̀ náà ni etí ẹ̀ bá ti là tọ́rọ̀ ti wọnú etí ẹ̀ ẹ fà kẹ́ ẹ sọ̀rọ̀ fún ẹ nílùú tí ń bínú kí ló dé ọmọ yìí sì sọ ó sọ ní ẹ̀dínlé àgbókù sí àwọn òkú tó kù òkú tó bá ti kú gbọ́kù fọlọ́kù lọ sí nílé rẹ̀ yóò tún wá fi gara sí iye bẹ́ẹ̀ ló ń fẹ́ gbà iye bẹ́ẹ̀ tí ó lọ gbé àwọn ìlú bẹ́ẹ̀ ni máa yẹ bẹ́ẹ̀ nínú àwọn ìlú yẹn wà nínú sọ́dọ̀ àpàṣẹ́jà lóró ni ẹ sọ fún tí ìlú bá bínú tá a bá bínú ẹ mọ̀ pé ìjọba mẹ́ ìjọba rẹ̀ wọ̀n yìí nígbà wọ́n ti sọ tí balẹ̀ bá ti sọ abẹ́ ti gé nítorí ìfẹ́ sọ fún nìyẹn. ṣé gbogbo owó tẹ̀ kò ká nǹkan kan ọmọ yín da omi àlàáfíà bíi ó ń dà láàmú tó lè kọ́ rí bẹ́ẹ̀ ni níbi tí ọkọ̀ ìlú ọ̀dẹ̀ táwọn òṣèré wà mẹ́ kí ọ máa kó máa mú àṣẹ lọ́wọ́ rẹ̀ kó máa tẹ̀kì lọ́wọ́ rẹ̀ ẹ wo bí báyìí kí ló bínú gẹ́gẹ́ bí gbọ́dọ̀ tó sọ báyìí kí ló bínú o lóde o bàbá rẹ̀ kó máa ya lóòrò tó bá lọ yáàbù òun ló burú jù o níbi tó lè dé àwọn arúgbó gan ọ̀fẹ́ kú mọ́ ọ̀fẹ́ kọ́ mọ́ sí wàhálà kí ló dé. ọmọ náà ti da jìnnìjìnnì sáàrin ìlú ó wá sọ ara rẹ̀ di akòtagìrì ẹkùn ṣé yóò kó gbogbo ìlú ní pápá mọ́ra ni. dámẹ́ ẹ dákun ẹ mọ́ bínú baálẹ̀ ọkọ ìlú tèmi ni ẹ wò kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́ tí n bá dé ilé báyìí yín fà létí ọ̀tún yín fà tòsí ibi tí n bá ti ń gbọ́ yín sọ fún ṣe ti gbọ́ ẹ dákun tàbí àmọ́ ni ẹ wò ẹ ṣàánú mi. wẹ́wẹ́ wò ya ibi tí ẹ sọ̀rọ̀ dé nínú fẹ́ bá yín sọ̀rọ̀ èdè tó di oyin tẹ́ ẹ bá ti délé ẹ jẹ́ kó yé. ẹ sọ fún mi pé omi tọ́lọ́ máa ń wọ̀ ní à ń dára sí tọ́lọ́ rẹ̀ péjọ wọ̀ sí tí ìlú bá kọlù yìí nínú ìdílé ilé ẹ̀rọ pẹ̀lú kọlù yìí a sì fẹ́ bínú. báyìí ló ń bá wa sọ̀rọ̀ tó ń sọ pé ká má ti bínú ká sí mẹ́dọ̀. ẹ sọ fún tí ìlú bá bínú yóò mọ̀ ẹ gbọ́ tó bá kọ́ lágbára lójú ogun yóò gbé lọ ni. kí ló dé mọ bẹ̀bẹ̀ lọlé lọ́sọ fún. ọ̀rẹ́ mi so ti ṣetán àbọ̀rọ̀ túkù tó fẹ́ sọ. mo ní sọlá ṣé wọn bá ọ̀rọ̀ kékeré tí mo wá bọ̀ sọ lẹ́ẹ̀kan ṣé òní wá ń bí ọnú ni. ìbínú bíi bó ìbínú. kò sí mọ́ wo tára rẹ náà mo kún bọ́ sọ o ìwọ náà mọ ọkùnrin tó lóun fẹ́ orúkọ rẹ ti bàjẹ́ nínú ìlú etí mi ti kún àwọn aráàlú ń sọ̀rọ̀ kódà gan wo wọ́n sọ débi pé bóyá àwọn èèyàn ti ń kú bóyá onímọ̀ wọn ń pa wọ́n kó lè bá àwọn gbowó. ẹ dákun torí Ọlọ́run òòṣà tóyìnbó tèmi ìpààyàn o iṣẹ́ ní í ṣe ìsìn gbowó iṣẹ́ rẹ̀ dákun ìfẹ́ bẹ́ẹ̀ o dákun. òòṣà tóyìnbó àbárùkù. n tẹ́ bá rí kẹ́ẹ̀kì òòṣà tóyìnbó tèmi tí mo mọ̀ kì í pààyàn kì í sì ṣe nǹkan kan iṣẹ́ rẹ̀ ní í ṣe. òótọ́ ọ̀rọ̀ mọ̀ mọ́ kòrò mo ní sára tó mọ̀ pé tó bá fa ọ̀rọ̀ yìí lọ tó fà bọ̀ orí rẹ̀ ni ó padà jalè o. wo ìfẹ́ràn rẹ o ó ṣe orí mi ò tiẹ̀ ní gbàbọ̀dé sórí bó ṣe ń bá a lọ èmi tiẹ̀ ti ń lọ. Monísọ́lá agídí náà ni
kò ní gbà ọ wá ní dúró dè mí ni dúró dè mí. ìyá wa èyí ṣe pé mi ní ìbá sọ̀rọ̀ kúkú ń bá sọ̀rọ̀ kódà gbogbo ọgbọ́n obìnrin tí mo ní mo ti lò kódà mo tún sọ fún un wípé kó lọ dá gbogbo òkú tí ń bẹ lágbàlá rẹ̀ padà láì ṣe bẹ́ẹ̀ ìyìn ní wá wálé kódà ìyìn ní wá bí ó yarí mọ́ mi lọ́wọ́ ni o ó ní lá ọ̀nà yìí náà ni ọ̀nà tó ń tọ̀ yìí ó sókè ló lálẹ́ fóun òun sì mọ tọ́ ni agídí rẹ̀ pọ̀ ó sú mi o. aya mi àfàìmọ̀ kó mọ̀ jẹ́ wípé òòṣà tó yìnbó kọ́ ni ó ṣe mí ń jàǹbá. ó sókè ò ní jẹ́. bí bàbá rẹ̀ ṣe náà bàbá rẹ̀ lé o bàbá rẹ̀ lé gidi bó ṣe lé tó bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́jẹ́ tó pẹ̀lú ẹ̀ náà ńkọ́ ikú bíntín báyìí ló pa bẹ́ẹ̀ ni kí tèmi ó wá jẹ́ mọ̀ sí o. ẹni sùúrù ìyá wa àwọn ṣàdúrà ní oníbi tó dé dúró yìí torí gbogbo ọgbọ́n tá a mọ̀ láti lò kódà ó ti sú mi ilé rìn gbòòrò wọ́n ń ṣe yẹ̀yẹ́ mi ó ń fi mí ṣẹ̀sín etí mi ti kún ó ti sú mi nígbà tí ń lọ ọ̀nà àfẹ́sọ́nà rẹ̀ nù ó ti sú mi òòṣà tó yìnbó pa mí ìyá mi. ibi bàfẹ́sọ́nà rẹ̀ ló jẹ́ èmi mú bí wọ́n ṣe kórìíra rẹ̀ bí wọ́n ṣe ń bínú sí náà wọ́n ṣe kórìíra mi tí wọ́n ń bínú sí mi. èmi ò mọ tí wọ́n sọ mọ́ báyìí o kó sọ òkè kó gbà mí kalẹ̀ kó ra ń kalẹ̀ o kó ra ń kalẹ̀ kó ṣàánú mi o. ojú kẹwàá ojú kẹrẹ kí porogodo ayé mọ́mọ́lù fún mi jù kí porogodo alẹ́ mú ọkọ̀ mọ́mọ́lù fún mi jù. mo sunkún mo ṣàdúrà fún ni. ìmọ̀ sọ́jà ń sọ wọn mọ́ mi ò mọ áńgẹ́lì tí ń kọjá tó lè bá ń gbé. ẹlẹ́dàá mi ó ti sú mi ó sú mi kí. dákun sẹ́mi oje yá mọ̀ lọ àtàárọ̀ náà ẹjọ́ iná ni wọ́n fẹjọ́ pa mí o. mo pààrọ̀ tó wàá gbádùn mímú ìbò rojọ́. rojọ́ ń sanra sí náà ní àfi aláfiṣe. ọ̀rẹ́ mi káì. ẹjọ́ ìpọ̀ àwáwí náà ni kúra. ó ga. kí ni. ìní mo bọ rojọ́ mọ́ gbà náà. ó bínú ṣùgbọ́n wọ́n fẹjọ́ pa mí dákun torí Ọlọ́run. bí ajá mọ̀ lọ. ọmọ wù mí. ǹlẹ́ o. ǹlẹ́ o. so mọ ni. èmi ò mọ̀ ṣùgbọ́n mo ti rí lọ́jà lẹ́ẹ̀kan rí mo sẹ́wọ̀n yóò ní gbéraga rẹ̀ kọ́ ìmọ̀ gapárìn ni. kò sì wá mọ̀ wò ó kò ní ìgbéraga jẹ́jẹ́ rẹ̀ ni mo ń lọ ṣé bí àfẹ́sọ́nà Fákúnlé ni. Ọmọwùmí lórúkọ rẹ̀. Fákúnlé kan náà. bẹ́ẹ̀ ni. ó ti wá tètè sọ fún mi ṣùgbọ́n mo ti ń bẹ́ńlẹ̀ kábàdọ́ rẹ̀. òótọ́ mọ̀ ní. ìyẹ̀pọ̀ ní ilé ìbò tí mo ṣe. ní sùúrù boko ò bá jìnnà ilá ìkó mo mọ́lé rẹ̀ mo mọ bẹ̀ dáadáa yìí mọ̀ débẹ̀ jẹ́ à lọ mo mọ bẹ̀. ní sùúrù. mo mọ bẹ̀. mo sọ̀rọ̀ dáadáa ó mọ̀ yín ó sọ fún mi. mo bínú ìtètè ronú lọ bẹ̀ ni. wọ́n sì ti pín nǹkan mi náà ẹjọ́ iná ni. mo bínú ó gbàgbé ọ̀rọ̀. ẹ ǹlẹ́ o ẹ dákun sí òsì o ìgbà tí mo pàdé yín lọ́nà lẹ́ǹkan mo ti kí yín eléyìí tá ẹ tún wá wá mi wálé ṣé kìí ṣe pé mo ti ṣẹ̀ o. rárá o Ọmọwùmí o ò ṣẹ̀ wá o bẹ́ẹ̀ sì ni o ò tiẹ̀ lè ṣẹ̀ wá láéláé ṣé bí ọ̀rẹ́ mi Monísọ́lá òun ló ní òun fẹ́ràn bó ṣe mọ́ ṣe láàrin ìlú òrìjà òrìbínú ó wá rò pé àwa mẹ́tẹ̀ẹ̀ta ká ṣera wa lọ́kàn ká ṣera wa lóṣùṣọ̀wọ̀ ká máa bára wa ṣọ̀rẹ́. bẹ́ẹ̀ ni so mọ̀ pé ìwà ní járó máa àdúgbò fẹ́. bẹ́ẹ̀ni. oníwà o sì tún lẹ́wà. bẹ́ẹ̀ni. mo sì gbọ́ pé àfẹ́sọ́nà Fákúnlé ni ọ́. èmi náà sì ní àfẹ́sọ́nà Aruku ni mí. ọ̀rẹ́ mi ò kéré. ìyàwó alágbára méjì ló lè sọ̀rọ̀ ara wọn. àbí bò ni. ẹ ṣeun mo dúpẹ́ sẹ́ẹ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí mo bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ èmi ò kì í dọ̀rẹ́ ẹ̀ mo bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ iṣẹ́ mi báyìí àti ilé mi
òun ló jẹ mí lógún sẹ́ni bá a ṣe máa ń pàdé ra wa lọ́nà tá a máa ń kíra wa hàn ó tẹ́ mi lọ́rùn èmi ò ráyè wọlé wọ̀de o bí èèyàn bá sì lé èmi kò rí kò sùn oorun ló kún lúwa rẹ o kó yá lọ rẹra rẹ̀ tẹ́ ó wá bó ṣe mọ́ ọ sùn ni o sẹ́ẹ̀rí tọ́rọ̀ mi bá kú tá a sọ àmọ́ sọ lọ́jọ́ ọ̀nà ẹ ṣe wo. ọ̀rẹ́ mi ó bínú. ó jẹ́ ṣépè fún ọ orí pọ̀ fojú mi gbólẹ̀. mo mọ̀ mo bínú. ojú mi mẹ́rẹ̀ mo sì sọ fún ọ mo lọ́mọ onígbéraga ní àmọ́ bọ̀ ojú mi jẹ́. mo bínú kó lè dá náà mo bá ká. lè dá bo àbí sọ pé kọ́ lọ́nà bá mo bójú rẹ̀ jẹ́. ọ̀rẹ́ mi ti ṣépè díẹ̀. mi ti ṣépè o mi ti ṣépè. inú bí mi. mi mọ̀ pé bí ó ṣe rí rèé kó sọ kó lè dá náà ni mo bá ká. mo bínú rẹ̀ mo ní Tọ́lá ayé Àrùkú. ó ga ọ àbọ̀ àárín ikú òdájú àrùn òdóṣù ní bàbá tá a sì jọ sọ̀rọ̀ ń jò ní bàbá tá a sì jọ dọ́wẹ́kẹ̀ lálẹ́ àná tí mo sì dágbére tí wọ́n sì ṣèlérí pé àwọn ò fún mi láwọn nǹkan kan méjì tí yóò ṣe fẹnu sọ bàbá náà wá pè mí pé bàbá ti kú yìí ikú ò ṣe dáa o ò ṣe dáa o a máa dúpẹ́ ó níwájú ògbẹ́yìn ẹlẹ́yìn náà síwájú. ọ̀rẹ́ mi ò já máa dúpẹ́ ẹ̀yà pàdúpẹ́ mà lè dùn wá. alápàdúpẹ́ ni. ó bá fi bàbá yọ bó bá mi tó kiri sí bàbá. ẹ dákun ta ni kó máa ń sọ fún pé òun bókò tó dé. a ní àwa tá a. ikú ìta ni lórí bókó tó sí ní fìlà. pẹ́pẹ́pẹ́pẹ́ ikú òtútù sì ní pa wá. àṣẹ o. ní kí kẹjá máa sọ ayọ́pẹ́ yọ ayọ́pẹ́ yọ ní gbogbo ọ̀nà. ẹ̀yin lè ṣáájú wo èmi sì ti gbà gẹ́gẹ́ bí kádàrá ọ̀gá tí ò lè. èèyàn ọ̀gbà ń kádàrá tí yóò gbà kó lóró kó sà òkè ọ̀dà kan ọmọ pa àwọn tó tá a nífẹ̀ẹ́ ni. àṣẹ ètò nítorí gbogbo ikú tí wọ́n sùn. ẹ kú ọ̀rọ̀ èèyàn. àwọn ilé náà ti gbọ́. yóò kú o. ikú ọ̀rọ̀ àbá. abákúlò tán. àbá dáadáa. ṣé o sì gbọ́. kí ẹ o èmi àtàbá lọ́rọ̀ àjọsọ àbúrò mi fẹ́ ṣègbéyàwó lọ́sẹ̀ kì í bọ̀ ń wẹ̀ fún alẹ́ o ẹ ṣe o mọ báyìí. orí bàbá lánàá àná a sì jọ sọ̀rọ̀. n kú da o. ikú ò ṣe dáa. ẹ ṣe ya. ṣé o sì ń kankan. kí ló bàbá náà ní ẹjọ́ ṣe báyìí. bàbá dáa ni. àbí ọ̀gá àsùn ó ṣọ̀nìyàn. ikú ò ṣe dáadáa o. ó fi èèyàn burúkú lẹ̀ ó mẹ́ni rẹ lọ. àbí ẹ ò ní ní dùn mí ẹ ò ní ní o. ẹ má bínú ẹ má bínú ẹ mọ̀ pé bàbá dá sẹ́yìn náà àbí ká bẹ Elédùà kódà àbá padà kó sí. kókò gbọ́ ìwé jẹ́ ọjọ́ kú mi ẹ̀yà. èmi àtọkọ mi. bàbá ti dàgbà. ọkọ mi ni. ọlákọ yìí. ọ̀nà ni. ìdàbọ̀ ṣe é fún mi lẹ́yìn kàbá promise mi. èèyàn kàbá fẹ́ fún mi. ṣé bẹ́ẹ̀ ti fẹ́ra yín rí ẹ ti túká ni ó ti kó lọ Èkìtì. ó ti padà ó ti kó wálé padà. òkú la fi mọ̀ pé ẹ ti kó wá. ọ̀dà ẹ wò. ọlọ́dàá. kí kí lórí burúkú yóò dé báyìí. kẹ́bí kẹ́rin kú kí bàbá padà dé. èmi àtọkọ mi. ẹ wò ẹ má bínú ẹ má bínú ẹ wò. òkú àbá ni bàbá. àbí. ẹ wò ó sì ti fi ọkọ ọmọ wọn. yóò kún ó di pé wọ́n ti ká tẹ́lẹ̀ tán tí wọ́n á padà ibi òkú olókùn tí wọ́n pè wọ́n sílẹ̀ tí ń jẹun tí wọ́n tán ń ṣe yìí ní tí ọgbọ̀n sẹ́nu wọn gbọ̀n áyà ni wọ́n lè bàbá ájú ẹnu ní. ewu ìjà pati wọn ti lórí ìbú ni wọ́n bọ́ sí wa yìí o wọ́n mọ nǹkan tó fẹ́ jẹ ni o iṣẹ́ rí gbogbo ìta àṣọ ní ìwọ ń dà lóòótọ́ gbogbo òun kí wọ́n sunkún ikú bàbá dùn ẹja àpàyàn tí àmọ́ ẹ dákun ṣé ẹ rí ẹni tó da yẹ̀pẹ̀ bò òun ló ṣiṣẹ́ òun ló bá òkú yà sí rí òun ló da sọ́ọ̀bù kú ẹ dákun kí òun tẹ̀lé ẹni tí ń sunkún ariwo lásán wọn ń pa olórí ibu ni wọn. kí ni tó kù tàbẹ̀ sí. ọkọ àṣẹwó ni wá. a ti gbẹ́lẹ̀ ibi tó wá kù sí nísìnyí. ibo gangan ló kù sí. àwọn ẹ̀gbọ́n mi wọ́n ti lọ pe Àrùkú kó wọ́n wá gbókù bàbá níbi tó kú sí kó bá wọn gbé wọn wálé ṣùgbọ́n Àrùkú lòun ó gba 120,000. 120,000 kú kí ni. ṣé ẹ̀rọ mẹ́ta yóò kú ni. torí pé kókò gbókù wálé láti ibi tó kú sí yóò gba 120,000. wọ́n fọ̀ ní màmá ń gbàjú bẹ́ẹ̀ lọ ẹ rí kàlánkì nínú aṣọ tí máa ń wọ̀. ẹ dákun àwọn tó dúró yìí àti kókó wọn kọ́kọ́ gbókù bàbá. orí ẹ̀ ló tẹ́ yìí. iṣẹ́ kí yẹ gbà. Ọlọ́run ní jẹ́ mi gbókù.
ẹ fi ẹja mẹ́rin fún mi ẹ sọ fáwọn ẹ̀gbọ́n kí wọ́n sọ fún kọ́lọ́ lè gbé owó èmi ọ̀sánwó ẹni ọlọ lè gbé òkú àná mi ni ó sanwó bàbá àfẹ́ mi ló kù ó sanwó òkú àná mi. Ìfẹ́ ó tó. Wọ́n ní ẹ lọ sọ fún wọn, ìfẹ́ ó ti tó. Bá mi dúró ti dáadáa o. Dákun bá ń dúró tí ojú òní tí o. Máa bá ń fa májè òṣùbù dákun. Ṣé kò sí kankan? Ẹ lọ́wọ́ ti tàtàrí kẹ́ kọ́kẹ́ kórè burúkú dáadù. Wọ́n ní ìbàyìí sí wọ́n ní kí wọ́n ní ẹ padà wá. Wọ́n bá ti gbókùn ní ẹ padà wá. Ẹ̀yà rẹ̀ rí ẹ̀yà àṣọ sí máa wọ̀. Bó dẹ̀ mú dẹ́rù bá mú wọn dẹ́rù bá kiri oúnjẹ tẹ́ ń jẹ ni. Láìsí díẹ̀ wà díẹ̀, ẹ bá wà fọ bẹ̀ díẹ̀ sí bẹ́ẹ̀ wọ́n jẹ́ bá kú kẹfì sí. Ṣé omi yìí tutù pé ọ̀tà ń kọ́? Tíbi ọ̀tà ń kọ́? Ẹ fi báàgì kan síbi ká gbé dé yé. Sọ́ọ̀lọ́ ọmọ ọlá ni. Ayé àtẹnujẹ ni. Ọlá tí ó fún yàn lówó oúnjẹ tán kí lè fi rà ẹ jẹ́ àjọjẹ. Ọmọlá. Ṣé o mọ tẹ́lẹ̀ ni? Mọ́mọ́ o mọ kọ́ rẹ̀ náà. Àwọn méjèèjì náà jọ ń fẹ́ra wọn tẹ́lẹ̀ wọ́n tún ká ni wọ́n tún ṣẹ̀ṣẹ̀ pa kò yé mi bọ́n ti padà. Oya mú fóònù rẹ bóde kó o pé. Ilé ìtẹ́lẹ́dù àti báwa ṣe yìí. Oya. Mo pè. Sọ ti ń pè. Oya. Sọ ti ń dún. Aruku. Mo ń gbọ́. Mo ní wí fún yín ni. Kọ́mọ ọ̀bọ̀. Pé kẹ́ máa bọ̀ àti rówó òun. Owó mi ti wà nílẹ̀. Kódà wọn náà bá yín fi 5,000. Kọ́mọ gbókù bàbá bọ̀. Máa gbókù bàbá bọ̀. Ní kíákíá. Omi kúnná ìpẹ́ lẹ́nu. Ọwọ́ ìpẹ́nsà kéèké. Ẹ̀rọ̀kù yín mò ń bọ̀. Ẹ ṣeun. Ifakunle ọjọ́ ń lójú o. Ọjọ́ ń lójú. Ìṣẹ́dé. Tó bá ń tẹ ò bá dára. Àná náà wà sọ. Pé mò ń tọ́tò sọ̀kan tó ní pé o máa san 120,000. 125 ló pè é. 5,000 kúrò ẹ̀. Mo fi yún gan wájú ni. Ẹ mẹ́nu kò bẹ̀. Kí yóò ṣe? Ẹ mẹ́nu kò bẹ̀ mo fẹ́ gan wájú ni. Bó ti wà ń fojú rẹ̀ hàn mọ̀ bọ̀. Tánu. Arùkú ni. Máa wò ó tí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀. Mọ̀rùdé o. Ọ̀pọ̀lọpọ̀. Mọ̀rùdé o. Mọ̀rùdé. Báwo ló wọ̀ ẹ máa gbé lórí. Kọ́ńtà jábọ̀ ẹ má lò kú àná mi wọlé o ẹ dákun tó ẹ dákun ẹ má lò kú àná mi wọlé. Pẹ̀lẹ́ ọyẹ pẹ̀lẹ́ wọ́n ti rí ọ wọ́n ti kí ọ káàbọ̀ kó tó di pọ́n gbéra òkú lórí rẹ̀ ọyẹ nìkan wọnú ilé kan fún olómi tútù mu ni àmọ́ àti ìgbà tá a ti máa wẹ̀ ọ̀sán àti pé gbogbo àwọn èèyàn ń gbìyànjú àti wà tọ́da sí Elédùmarè torí àwọn nẹ́pà nìkan ìwà wọn ò yí padà wọn ò lè mọ́mù náà lọ sásásá bóyá wọn ò sì fẹ́ bọ́lọ̀ wọlé ọlá ni. Ẹ wò ó Fakunle ẹ fọ̀rọ̀ omi tútù lẹ̀ owó mi ni kẹ́ ẹ bá ń kó 120,000 owó òkú tí mo bá yín gbé. O sọ pé o ní fún ọ lálà. Àlàáfíà ò ní jẹ́ fún ọ. Àlàáfíà rẹ ò di fi àfíà. Àwọn ọjà wèrè mọ́ tilẹ̀. Èmi mo légún bàbá mi ó jòkó sí jọmọ́nù. Mo fẹ́ mọ pọ̀rí gbàgbá ńlá kú aláàgbà tí ó mú sí. Èmi mo ní mo fẹ́ fún ọ lówó. Tọ́rọ̀ ti ń ná òní gbà kú omi. Èmi. Torí rẹ̀ ń dán bí ewu. Èmi Àrùkù. Ta ni ọ́? Àìláṣọ Ọlọ́run pàkà. Ó mà tó wọn àpérò fọmọ mariwo. Ọ̀dọ́mọdé rẹ tó lórí ìgúnnu ọ̀dá ni bóyá kí ní kọ́ gbá kábàkọ́ lọ lè tú sí. Ọ̀fẹ́ jábọ̀ ẹ̀. Ọ̀fẹ́ jábọ̀ bara balẹ̀. Ayé ẹ̀fẹ́ bàjẹ́ fílẹ̀. Wòmí. Mo ń bẹ́ni tó ju ọ̀rọ̀ sọ̀rọ̀ ó sọ pé ṣé ń wọ̀n mọ́ tí bá súnmọ́ tí n bá fún ọ ní kùkù lórí. Ìwọ. Èkúrú ó sì máa wù ọ jẹ. Kọ́ ọ parẹ́. Kọ́ ọ ráre. Kọ́ ọ sọ́kú. Ọbẹ̀ tẹ̀lé. Ìwọ kẹ̀. Ẹ wọlé kẹ bá ń kówó mi bí bẹ́ẹ̀ kọ́. Gbogbo yín lọ.
wọ́n adé èsì ni ìwọ ọmọdé àgbo èsì ni ọ̀ nírọ̀rùn níwọ̀ méèké tó ṣe ń jánu bọ̀ bí akẹ́kẹ́ ọkọ̀. bá járù wọ yìí bá bẹ́ẹ̀ wá gbọ́ mi ọ̀ọ́yà dìgbòlù kìíní. ìwọ kẹ ẹjọ́ ló kú ọmọ ìpọ̀rí ajá kò gbọ́dọ̀ jẹ fún òkété ajákajá tó bá jẹ fún òkété yóò yà dìgbòlù kìíní. Ìfàkúnlé o bá ń gbówó mi. ọ̀sẹ̀ olódò òun labà fún ìgẹ̀nẹ̀ gẹ́gẹ́ olódò labẹ̀ ǹdínlógún ọ̀dọ́ dúdú ojígbàndùgbàndù bọ́ọ̀ bá kọjá yìí rẹ̀ òkú tó gbé wá ìwọ lọ tẹ̀lé. ó ṣe wọ ọmọ tó tẹ̀lé wá ní orúkọ rẹ̀ mímọ́ sọ́tọ̀. ó ṣe wọ ó ṣe wọ. pátápátá àgbà sọrùn rẹ báyìí á gbé sóhun lọ́rùn ni á ní kó náà kó rú òkú àrùkù. àrùkù fún wọn tó rú òkú àrùkù. ó ti yé mi. ẹ fẹ́ kọ́ èmi ni mò ń bọ̀ ta èmi ni ní fún ọ lówó kí n bá bá rẹ fẹ́ sí. bó wù ọkọ ọ̀dọ́ ọmọlanke wọn fi ọ kẹrù bọ̀ látọ̀ yìí. èmi ò jẹ́ kó yí ọ ni ìyà tó ń bẹ láàrin afẹ́fẹ́ àti ìjì afẹ́fẹ́ ní fẹ́ yẹ́rìyẹ́rì ìjì níjà tí ń káni nílé káni lọ́jọ́ èèyàn tó wọ́n tiẹ̀ sọ̀rọ̀ ọmọ ṣàfihàn Fàkúnlé o wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. alágàdá mọ́ nílò ògún béèyàn bá rágàdá lórí ògún ẹ̀ wọ́n bọ̀ bẹ́ẹ̀. alágbá orí èṣù tó ń tẹ̀sù lẹ́lẹ́jọ́. ìwọ ìtàn ìṣìlẹ̀ lẹ́jọ́. wòmí iná kékèké ni tọ́ọ̀tún lè pa bí iná bá bínà yàtọ̀ yóò jogbin yóò jokara wọn àlọ́ mẹ́kẹ́ ni ọ́. o ti wá fi gilugi báyìí ọ́ gbóhùn. ìwọ bàbá rẹ ti fọ pẹ̀lọpẹ̀ yóò gbóhùn ọ̀pẹ̀ ó ti jọkọ̀ sórùn lé ó gbóhùn onílé ọjà wèrè mọ́. ajá rẹ ti tẹnubẹ̀ gún ikú sọ lẹ́nu ẹ̀ ológbò ẹ tó lòwò pàkèrè ni tójú ti gbogbo ara ẹ̀ ní ó wọ mi. ariwo lásán ló ń pa ajá tó mú lé lóògùn lọ́wọ́ báyìí ń pa. Fàkúnlé o bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ọbẹ̀ bá advice pa mí. ìwọ kẹ. lórí ọ̀rọ̀ tòwó yóò yanjú ọ̀fẹ́ tẹ̀wọ́ lẹ́kọ́nọ́mì Tinubu wọn bí bàbá rẹ la ọ̀sẹ̀ wa tọ́ bọ̀ lákòókò gbó lọ. ó dáná ó dáná. bọ́ọ̀ bá mórí bí mi tí mo mórí rẹ máa bẹ yìí mọ̀ dáwọ́ bò bí ẹni dúdú àbẹ̀ntẹ́. a kì í ṣíwọ́ lu mí ẹnìkan kì í fàbádà pálí ìlí tẹkún tẹ̀jẹ̀ báyìí lọmọdé bá bò kò làbẹ́làbẹ́. ẹ ń fi ọsẹ sí tán ń tún sun mí sáwọ́ báyìí ń fi ra ọ lẹ́nu yìí lílọ́ ọmọ pé mọ̀lú nìkan lẹ́kọ̀ọ́ kó sì ṣubọ́ tán ń tó gbédè yìí kì í ṣe èèyàn mọ́ ó ti dabara méjì tí ń jẹ lágede méjì ayé òun ọ̀run kí ni orúkọ tí wọ́n ń pe òkú àti àwọn olóògùn ìwọ kẹ. ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀ ìdá ọmọ èké ni ọ́. táyé ni kó máa bá mi ṣe èmi tí mo ti dojú orógbó lékè omi mo ti dòṣì bàtà mo lékè omi. mo dá lápá mo fọmọ ọgùn lórí ìgbà tí ìrẹ́ni bá jẹ̀ mọ́ mo fògiri mọ́ra èmi lò kò gbà ò tí ń tẹnu bọ́dì wo ọ̀kú o bẹ́ẹ̀ ni mo sọ fún mi bọ́ọ̀ bá rẹ̀ mí ń dàjọ́. ìwọ ọmọ èké ni ọ́. ìwọ ọbẹ̀ fún mi lówó mi. tí n bá dàgbà rí bíọ̀ ọjà gbà báyìí mo ní gbà báyìí. wọ́n jẹ́ kẹ́ mọ̀ ìyàtọ̀ láàrin afẹ́fẹ́ òun àti ọbẹ̀ sòfò sá ọbẹ̀ sòfò sá mo ní tẹ́mi àti alágbàkó tó ń tẹ̀lé ìbájọ́. olúwa mi o olúwa mi o olúwa mi o ayé rẹ bàjẹ́ ni asán nílẹ̀kẹ̀ ayé rẹ bàjẹ́ ọjà wèrè àbọ̀ ọjà wèrè ẹni ó rò kú wa gan wọn bí ọjà gbà báyìí bàbá ìgbàdí ọ mo fẹ́ràn rẹ yíyẹ pẹ̀ gbà báyìí ọjà wèrè tí wọ́n mi lè bọ́ sọ tí ọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì òkú rẹ ọjọ́ wọn bá ṣe agbákọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ wúzọ̀ ọdún wọn bá tẹ̀ ọjọ́ ìbílẹ̀ ẹjẹ lọ lè gé lẹ́yìn lọ́pọlọ ẹjẹ lọ lè gé lẹ́yìn lọ́pọlọ kọ́ parẹ́. lórí ẹkùn pọ́ ìlú ẹkùn lé o ibi tá lágbára méjì bá ti já igbó ibẹ̀ ni yóò fi yára gbá ibi tá lágbára méjì bá ti já igbó ibẹ̀ ni yóò fi yára gbá. ìmọ̀ rẹ̀ láti dúró. Bàbá mi. ọ̀rẹ́ mẹ́ta tí wò yára wọn kí ló ṣe yín bolẹ̀ tí ń bọ̀ tẹ́mi mi gúlegúle bá. ọ̀dọ̀ àná mi mo ti ń bọ̀. àná rẹ. bẹ́ẹ̀ni. kí ló ṣe. àná mi kú. báwo làná rẹ kú tí mo mọ̀. ẹ wo gbogbo gbanlẹ ti wà lóde àwọn oníṣègùn mo máa ń wò pé kí n má fi ìròyìn ìbànújẹ́ kí n má fi wá etí yín káàkiri. ọ̀dà kí ló wá ṣẹlẹ̀ tójú gbogbo yín. olóbùkún àrùkù yìí ni. àrùkù kan. òun ló wá bá àrùkù mo ti ṣàdéhùn pé òun ò fún lówó. àmọ́ ń gbọ́ òde lálẹ́ ìtọ́lóhùn ó gbowó mo bójú rẹ̀ jẹ́ ní. kí ni bàbá rẹ fẹ́ ṣe èmi tí mo ní máa fún ọ lówó èmi ò fún ọ lówó mọ́ o tẹ́lẹ̀ lẹ́gùn bàbá mi fẹ́ jó ní ìsìnkò tó mọ́ aláàgbà wo ni ó mu sí. wọn bá ti parí aṣọ ẹ. bá mi ìfiri lọ́nà gbọ̀nàgbọ̀n láyé ní. ṣé wàá rán wèrè ń sẹ́ni. èmi bànú jẹ́ ni kí lọ́kàn mi. ẹ tẹ́ ẹ ṣe yìí àkànní yẹn mo kí yín ẹ kú ọkùnrin ẹ dúró ná ṣé ó yẹ kálágbára méjì ọ wà ní ìlú kan náà. sọ́jà méjì wọn máa gbénú ọkọ̀ kan náà. kò lè ṣeé ṣe
kóhùn wà bẹ́ẹ̀ kó máa sọgbà lágbára lòun nígbà táwa wà láàrin ẹnìkan ò sì gbọdọ̀ borí wa. láíláí. àwa yìí náà ni ẹ ṣàjẹ́ kọ́ mọ̀. ọlọ́kọ̀ kan máa wakọ̀ lọ Sókótó ìwọ kan máa lagídí pé Màdúgùrí ni kan máa wakọ̀. ọbẹ̀ kú sá. ọbẹ̀ kú nù ẹ ṣàjẹ́ kọ́ mọ̀. obìnrin lọ nìyí. bàbá ẹ dẹ́kun ṣé rí nígbà tó kọ́kọ́ dé nígbà tó dé ó wẹ̀ kó òun náà rò máa ní ó wẹ̀ kó òun ní wéèrè ọ̀rẹ́ mi wá bójú ẹ̀. ta ni ọ́. ọ̀rẹ́ mi wá bójú ẹ̀ pé dáhùn kí yóò ṣe. ta ni ọ́. dénú wá kí n bẹ̀ fún ọ̀rẹ́ mi wá bójú ẹ̀ pé ó wá kó lọ sọ báyìí. sẹ́yìn tó dáná yà báyìí. Àmọ̀tẹ́kùn bá bí ẹkùn ní. ẹ̀kọ́ ọjọ́ bínú mi dùn ayọ̀ mi jẹ́ ara mi ń gbá yágíyágí. kíní kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ rí. ipe tápà tí ń ta kúlíkúlí wọn ìrúgunnu èyí tí ń tàpà wọn ìrúgunnu ọ̀tọ̀ lọmọ eléégún gogoro tí ò gbọdọ̀ jó lábẹ́ ọdán torí tó bá jó lábẹ́ ọdán èyí tó kù ń bẹ ní Sákótó Àgbàfẹ́. ó ní tẹ́ ẹ sọ ń sìn ẹni ọmọ. èyí tí ò gbọdọ̀ jù lábẹ́ ọdún. ẹni tó bá jó ní abẹ́ ọdún ó ní ohun tí ó ṣe ẹ dẹ́kun ẹ kí ni ohun tí ó ṣe gbogbo ẹgbẹ́ mi débẹ̀. àwọn tó súnmọ́ bàbá mi mọ̀ kọ́nàkọ́nà bàbá mi ó fi làǹgbà ní. sẹ́rí ń tẹ́ ara wọlé mo nífẹ̀ẹ́ sí n ó tún fún yín láwọn kankan. ẹ ṣé bàbá ẹ ṣé bàbá. kí nǹkan bá bá yín níjà fún lójijì. ẹ bá fáwọn ọ̀rẹ́ mi sẹ́. kí ló ṣe tèmi ni ó sọ fún mi. ìyá mi mo ń gbọ́. ìyá rí tó bá yá ní ìsìn ẹ pè mo tún gbé wàhálà mi dé ẹ pè pé jọ̀gbọ̀n mi ti pọ̀ jù ẹ wo ohun tí wọ́n tún ní wọ́n tún ṣe fún mi nínú ìlú yìí o. Bọ́lágadé èèyàn tí ó tẹ̀lé ó pọ̀. àṣẹ àṣẹ. ọ̀rọ̀ ẹni tí ó kù ó pọ̀. àṣẹ. èèyàn tí ó rà yóò san. àṣẹ. Bọ́lágadé ló kú. wọ́n sì pè mí kí n wá bá wọn rò kú gẹ́gẹ́ bí ìṣe. bẹ́ẹ̀ni kí ló wá dé. mo forí. olúwa mi ẹ̀rọ. mo forí ìrù òkú Bọ́lágadé tán. àwọn akọ fún mi lọ́wọ́ mi. èèyàn kú nílùú yìí. bẹ́ẹ̀ ni. ó wà dákun ni mọ̀jẹ̀ yóò kú nítorí pé kí ni ìlú Ìlàbíòsí orí lè rìn débí ìṣẹ̀ṣẹ̀ nígbà wo bá wá sọ pé gbogbo ìlú ọ̀run kí ló tún wá kù pé bó ló mọ̀ sọ pé o ti wá. ìyá mi mò ń gbọ́. ṣé ẹ wá rí Ìfakunle fúnra rẹ̀ wọ́n jẹ́ kí ikú bẹ́ lórí kẹjẹ́. bẹ́ẹ̀ ni olúwa mi. wọ́n jẹ́ kí àrùn ó ṣe lọ́jọ́ wọ́n jẹ́ kó wọ káàlẹ̀ sùn ṣé mi ni wọ́n ń wáìnì. bá dákun torí Ọlọ́run ẹ̀sùn òkú yìí ní ọmọ àdúgbò tó gbé ọmọ ọlọ́pàá ṣèlérí ọmọ àgbọ̀ ti kú yọ̀ àmọ́ bàbá àwọn ìtẹ̀ ìjọba ìwádìí wọn fi gbọ́ dákun jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ dákun ṣàánú mi. ìyá mi bẹ́ẹ̀ bá fi bẹ̀ mí wọ́n fi kọ̀ọ̀kọ̀kọ̀ wọn ò ní gbà á ní wọn ò ní gbà wọn ò ní gbà. ọgbà ìyá mi dọ́pẹ́ sílẹ̀ ẹ̀wọ̀n ní ìnígbà ìnígbọ́ kí ló dé gan ṣé wà nìkan ni tọ́kọ sẹ́ni tó lè bọ́ sọ̀rọ̀ tọkọ tí yóò fẹ́ lélẹ̀ bí ọtí ẹ̀gbọ́n tẹ̀mí kò gbọ́ ti yá wa ìní fi ọmọ bá gbà lọ báyìí ìní fi ọwọ́ aláàrẹ pọ̀. ní fẹ́mi ní fẹ́mi tọ́ọ̀bà bá fẹ́ mi ta ló fẹ́. ìfẹ́ lọ mí. ààrẹ wa. mo sọ bẹ́ẹ̀ mọ́. ìfẹ́ lọ mí. ìwọ tó rẹwà lábàdì ẹwà èmi wo lo ní ti gùn ọ́ ó dà tọ́ọ̀bà fẹ́ mi èmi náà wọn ò fẹ́ ọ. mọ̀ lọ ìyá mi ẹjọ́ máa dáwọ́ mi o. tó ṣe ó lè ṣe náà yóò sọ di nǹkan mi. èyí èwo bí ṣe ń ṣe. yóò gbàgbà yí padà náà ni. èwo yìí ní fẹ́ ní sùúrù mọ́ báyìí ìfẹ́ ní sùúrù mọ́ ìmọ̀ bá tẹ̀mí lọ ìfẹ́ lómi. àmì mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ dà mí dà yóò dà fún ọ
ẹlẹ́dàá mi o òòṣà ìdílé wa wá gbà mí o òòṣà òkè wá yọ mí ń bẹ̀ o bí ti ń sú mi ti rẹ̀ mí ṣàánú mi ẹlẹ́dàá mi mo mọ̀ bí mi. bẹ́ẹ̀ mú wọn ò lè mú o lójú ẹkùn pọ́n ìlú ẹkùn lé o. Aruku olókùdé gbogbo. Ọmọ Aruku, ọmọ Aruku, òkúta ẹgbẹ́ lọ́jà tí ó sà, àwọn bàbá yín bẹ̀ lẹ́kù o. Aruku Aruku rẹ̀, ẹ̀kú lẹ́ẹ̀mejì. Àwọn bàbá yín yóò kú lẹ́ẹ̀mẹjọ. Òun Aruku fúnra rẹ̀ yóò kú lẹ́ẹ̀mẹsàn-án. Lónìí ni wọ́n pa kò ní dọ̀la. Torí lónìí wọ́n jẹ́ kó mẹ̀sẹ̀ ọ̀yọ́. Kó tó sọ fẹ́ jí ó kọ́ni kẹsẹ̀. Torí ńlá ni mi wọ̀ yá jẹ́ kó lẹ́kù ni mi wọ̀ yá rọ̀ kà. Wọ́n jẹ́ kí ni wọ́n lọ. Wọ́n tó bẹ̀. Panumọ́ àpòkì jẹ́ ká mọ ogún jọ. Panumọ́ àbàfẹ́kì jẹ́ ká bà tó fọ́hùn. Ọ̀rọ̀ ìlú aládé ní gbèsè. Sọ́ba ṣe ń jẹ́ ní iná lè ṣe pọ̀pọ̀. Pàmò, mo ní kò pàmò. Agbọ̀dọ̀ wọn rán alájà kan nìkan lè jà. Òmùmù kan lè kàn ó. Ó yà ilẹ̀ rẹ̀. Sábà tẹsẹ̀ làwọn ọmọ bẹ́ẹ̀ Ẹ̀wọ̀ gbogbo olókùn wọn ò gbọdọ̀ wú kọ́kọ́ káwò. Àṣàlẹ̀ ọ̀sà ọgbọ́n. Wọn ò gbọdọ̀ wú gbòǹgbò. Ọ̀nà gbàlẹ̀ òyà kù gidi wọ̀ fẹ́lẹ́ gbárí ọmọdé ìfọlọ́kùsẹ̀ ní adé àgbà ìjọba. Ṣé lọ́gọ̀ ni mí? Mo ti fọgbọ́n mi yọ iṣẹ́ olùsìn ní mímọ́ fèjì ògo. Tẹ́lẹ̀ sọ́mọ̀gàmọ̀gà. Ọ̀rẹ́ mi ò sí iná mọ́. Iná mi ò gbọdọ̀ jó lábẹ́ náà. Ayé bẹ́ẹ̀ bàjẹ́. Ilẹ̀ ní kítíkítí yìí. Èèwọ̀. Ilẹ̀. Ikú ò ní palẹ̀. Ilẹ̀ ni ó tẹ̀. Mo ti gba pọ́npọ́ lọ́wọ́ ọkú. Mo ti kúkú lẹ́yìn òróró jẹ́. Ikú ní kí n mọ̀ lọ. Ó ní kò séwu lóko lónìí o. Àyàpárò. Alára ní sọmọ lóde ògbólú ajé. Ajẹ́rò ní sọmọ lóde ògbólú kánná. Ará tó dáyé. Èròyìn fẹ́ Oòduà. Èyí lẹ́bi mílíọ̀nù báwo mélòó ni mò ń ṣe. Mo ní tí n bá ti ṣàwọ̀ ayé. Awọ ọ̀run. Awọ sámọ́lá kàlàkàsá di ẹ̀jẹ̀. Ngbà. Ilẹ̀. Àwọn akúrúkúrú mi ti máa ń fi jáde ọ̀gá. Ẹni kò bá ṣe déédéé lọ́wọ́ bàbá. Mo gbẹ ikú. Ilẹ̀. Àtijọ́ ìyá ọmọdé. Ilẹ̀ mú. Ẹgbẹ́ mi jùlẹ̀. Ìwọ Ifakunle. Òun gúnyán mi kéré. Òun fi mí dọ̀kú kéré. O ní kéré òkòdélé. Torí pé ní bá fẹnu ẹ pè gbòdò. Òun náà ni ó kó yá ẹ̀ wọlé. Àgbẹ̀sí ni ọ̀hún ọmọdé. Àgbẹ̀sí ni ọ̀hún nírọ̀. Ọ̀sẹ̀ ń dáná bọ̀dé akẹ́kẹ́ kọ́. Àwọn ni mímọ múlò ọmọ mú jẹ. Mo mọ́ ní ikú rúgbọ́n mi ẹjọ́ òkú láyé. Mo ti sáwọ́ ojú mọ́mọ́. Mo sáwọ́ òkùnkùn kúrìmù. Òtútù ni bí ètò pàṣẹ kẹrẹ. Òwúrọ̀ mi ò ṣe wù láyè. Ọmọ ẹ̀rọ fọ́ọ̀dà náà rúbọ. Àwọn ènìyàn tó lẹ́pẹ́. Tani bá yín wí. Bá a ti lọ. Ọ̀rọ̀ rẹ̀ ń ṣubú kú ni. Tani bá yín wí. Wá ní ìwà. Tó fẹ́ bọ̀ kú lọ ni. Bàbá mi bò ní o. Èmi ò fọwọ́ kú lọ ni. Ọ̀sọ̀ fún yín kó wọ́n rẹ̀ yín rẹ̀. Àwọn ẹni rẹ̀ yòrò. Mo mọ̀ bẹ́ẹ̀. Ọ̀nà nílẹ̀ yẹn ni títọ̀. Mo ti fẹ́ rẹ̀. Gbogbo àwọn tó gbéra wọn lọ́ta mi. Ọkù kiri. Gbangba lẹ̀ ń bẹ ní àbí bọ̀rọ̀. Yé kọ́ ló mú rà. Eléyìí ti lọ. Ó ti lọ. Ọ̀pá. Báwo ọ̀pá rẹ̀ mọ́tò pamọ́. Ẹ já lọ bàbá. Ẹ já lọ bàbá. Àṣé kò sẹ́ni tí ò ní kú. Àṣé kò sẹ́ni tí ò ní rọ̀run. Àṣé ikú yóò padà parùkù. Bẹ́ẹ̀ ni o, ikú má pààyè ti padà kú. Ó pọ̀ ẹni tí ó rùkú àrùkù báyìí. Ìpẹ́ kòkù rẹ̀ kó ráre dànù. Ní àwa tó yẹ ká gbé òkú àrùkù kí a gbé sílẹ̀ báyìí, kẹ́yẹ gúnugún jẹ́, kẹ́yẹ kàlàbàgó jẹ́, kí òkú rẹ̀ wá fọ́ kàkiri gbogbo ìlú yìí. Ní èyí tó yẹ pé àrùkù ti bàlú jẹ́ pọ̀. Òótọ́ ni ò parọ́ nítorí ọmọkùnrin ń bàlú jẹ́ pọ̀. Àánú ìyá rẹ̀ tiẹ̀ ló ṣe mí, abiyamọ tó tọ́jú ọmọ rẹ̀ tó wá yẹ kó dàgbà alẹ́ báyìí. Ìyá rẹ̀ tó dájúlẹ̀ tó bẹ̀rẹ̀ ń bàlú jẹ́, ó pé kó tó dàgbà alẹ́, àkútúkú rẹ̀ gbọ́ngàn lọ́rùn. Ìyá ìdíbẹ̀
ìyá rẹ̀ ó pẹ́ kó tó kú dànù àbí ó pẹ́ kí ìyá rẹ̀ tó dàgbà alẹ́ ó pẹ́. ẹni ọmọ rí ọba àkú ó dùn àgàn lẹ́nìyàn. tí ẹ má bá ní ó pẹ́ kó tó kú. òní ṣe kókó bákan náà ọ̀la ṣe kókó òní ni ojú ẹ̀ ọ̀la o. Àrùkù ti kú. Ṣé ẹ̀gbọ́n tẹ́lẹ̀ ni? Torí bẹ́ẹ̀ mi ṣe ń sáré bọ̀ látìta. a ṣe mú sọ pé àwọn òní ní ibẹ̀ lẹ́yìn gbogbo àwọn tó tẹ ìlú ìlú wọ́n ti fọ̀rọ̀ Àrùkù kọ́ wọn lọ́rùn mo ti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ pé kó má jẹ́ kó tún ti ọmọ wọn mo sì mọ̀ pé wọn ò ní lójú tì mí tí o ní kó wọn lójú tì mí báyìí. Ojú ò tiẹ̀ ti ẹ̀. tọ́mọ wa sọ wípé ẹran oníwo ló máa kọyọ̀ ṣé bíi ti gbé ni. èmi ni ìbálẹ̀ ọkọ ìlú gbogbo sóòlù yìí gbogbo àjẹ́ ìlú abẹ́ mi lọ́wọ́. Ẹ wò lẹ́ẹ̀kan náà ti wá bá wa ṣe ẹ̀mí pé látijọ́ ẹ̀ lè jẹ ipò rúru ọkàn báyìí lọkàn mi wà máa wá wọlé báyìí tí màá lọ sí oúnjẹ tẹ́ máa gbádùn ẹ tiẹ̀ lè sun ayọ̀ látijọ́ ká ẹ jẹun ká ẹ sùn fálálá. ní kíákíá àtòúnjẹ ara àti tẹ̀mí kórun yẹn lè ṣe déédéé ni. Ẹ wò inú kiri ṣé ẹ ti gbọ́. ó pọ̀. Àkùtù kú ẹ̀yọ̀ náà rún sórí báyìí mo pé wọ́n ti sin rèé bó bá ṣàkíyèsí dáadáa pé gbogbo nǹkan ti dúdú wọ́n á ti bẹ̀rẹ̀ padà lọ sùn. Sórí nígbà tó kú okùn tí bó bá wà rà tó ń rà kòrò àti dọ̀rùn àwọn bàbá wọn jẹun tó bá ń jẹ ìrọ̀rùn wòì. èyí kẹ ajá ìsinmi kọmọdé àgbò ìsinmi kọ nírọ̀rọ̀ lẹ́ni tí sẹ̀sẹ̀ ń jánu lọ ya kẹtẹ ẹ̀kọ́ tuntun mo sọ fún kó tó kù ọmọ èké ni ọ láyà akẹbọjẹ ìwọ kẹ sáwọn ta ni ó kú bájá tí kú tó ń tògbó ni ó ń kú bá kú tàn sí ń kú tó ń ti rọ̀rọ̀ ọrùn rẹ̀ èèyàn kẹ ọ̀rọ̀ ńlọ́rùn bó ṣe kú tó igbé gbùrú gbàjà ó kàn kú tú ẹ. kú tú ẹ. Ìfákúnlé sórí iṣẹ́ takuntakun ló ṣe nínú ìlú ayé o. Bẹ́ẹ̀ ni àwọn aráàlú dùn ó sì ń gbóríyìn fún ọ. Láìpẹ́ láì jìnnà baálẹ̀ ó ránṣẹ́ pé wá sí. Bẹ́ẹ̀ ni. Ìyá di dandan. Ṣé ẹ fẹ́ gbọ́ mo mọ̀ ń gbọ́ ni pé wé ń jẹ́ oògùn iṣẹ́. Ìfákúnlé ìwọ ló jẹ́ ẹ mọ̀ lónìí pé lóòótọ́ ewé ń jẹ́ òun. O ti dáyé mọ̀ nù o ti dáyé mọ̀ pàtẹ́wọ́ bá yé. Iṣẹ́ ló ṣe. Ẹ wá dákun tá à ń wí dùn gbogbo làálàá ọ̀rẹ́ mi lórí ọ̀rọ̀ rẹ̀. Ògùn ní jata sàn. Ọjà sàn o. Èmi ni ó gẹ̀ sí rẹ̀. Kọ̀ọ̀kan ẹ mọ̀jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ ẹ dákun ọmọkùnrin mo rò pé mi rẹ̀ gùn bọ̀yọ̀ lágbára tó bẹ́ẹ̀ gẹ́ ni ayé kan bẹ̀rù rẹ̀ lásán pẹ̀lú àwọn kàrámọ̀ kékeré kan tí ó sí ni nígbà bẹ̀rẹ̀ tí ní fìjà pẹ́ ta mo sọ fún un pé wọ́dọ̀wọ́dọ̀ lọ́nà ó kú báyìí ó kú tó ń tapá rẹ̀ rọ ni ọkàn kù tú ẹ̀ lẹ́ni tí mo rò pé mi rè ogún àjọbára wa fà tí ilé oṣù ilé ọmọ ilé oṣù bóyá bí ọjọ́ kẹta sì jọ wà lẹ́nu rẹ̀ ọkàn kù tú ẹ̀ ṣé kí n sọ bí tí ń ṣe mí ju adébẹ̀ bí kò tiẹ̀ kì í padà báyìí ká sì tún jọ wọ̀nyí àjàkadì padà. Ayélujó ayélujára anybody máa pe kókó síbí o. Àrùkù dìde o. Jerusalem wájà anybody o. Àrùkù lóde o. Iṣẹ́ tání bá ti mọ̀ lẹ́ni máa rí jẹun. Iṣẹ́ mi ni ọ̀nà mi ni ó dùn mọ́ mi bí yàrá ti rìn. Ayé pa o. Àrùkù bá lórí wọn tán ṣó fẹ́ gbọ́ wátá bámbá àbí kí n tún jí pé lónìí là ń wá. Wọ́n ti gé mi létí lọ àrùkù. Rọ́nà tọ́mọ́ká ẹ̀ mọ́ wòrò àdìwòrò sí wòrò tọ́mọ́ká ẹ̀ mọ́ wòrò àdìwòrò sí wòrò.
àṣetì kì í bọ́jọ́ àṣetì kì í bọ́ṣù o kọ́mọkú kánakú Ọ̀yọ́ ló wà fún ní kálukú somebody come and Aruku cry my name Aruku